Good afternoon, mo kí gbogbo lé o. Mo kí gbogbo lé o. Ètò yìí lè má pẹ́, a máa wọlé sìn, a máa tó lọ sórí. Right. Hello. Mo kí gbogbo lé o, ẹ káàsán. Mo kí gbogbo lé, inú wa dùn bẹ́ ṣe darapọ̀ mọ́ wa o. A fẹ́ sáré sọ àwọn kankan náà ni. Àkọọ́lẹ̀ ọ̀rọ̀ wa, a máa sáré sọ̀rọ̀ lórí ẹ̀. Àkọọ́lẹ̀ ọ̀rọ̀ wa, a máa sọ̀rọ̀ lórí ẹ̀. Àkọọ́lẹ̀ yẹn ni, ẹ má bínú, àkọọ́lẹ̀ yẹn ni àkọọ́lẹ̀ pé bí wọ́n ṣe mú àwọn bàbá wa. Ìjọba amúnisìn fẹ́ mú Navy Commodore Kunle Olawunmi nítorí àṣírí irọ́ ìjọba tí wọ́n tú síta. Òun ni àkọọ́lẹ̀ yẹn. Ẹ jẹ́ ká dá sí ètò náà. Àmọ́ ká tó bẹ̀rẹ̀, mo kí gbogbo lé lẹ́ẹ̀kan sí o, mo kí gbogbo ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí a gbọ́ àwọn kankan láti bẹ̀rẹ̀ kí àwọn èèyàn lè fi wọlé. Ẹ má bínú. Okay. So ibi tí ọ̀rọ̀ wà, ẹ rí pé àwọn ará bí wọ́n ní èrò burúkú sí wa lápapọ̀. Àwọn ò dẹ̀ gbọ́dọ̀ gbà. Kì í ṣe bẹ́ẹ̀. Àwọn ò tẹ́ gbọ́dọ̀ gbà ni. Àwọn ò gbọ́dọ̀ gbà. Ẹrú ò lè ṣe ọba ò lè ṣe bí ẹrú. Ẹrú ò lè ṣe ọba ò lè ṣe bí ẹrú. Ẹ bá máa pé ètò ẹ̀ṣin, ẹ bá máa pé ètò yìí. Ọmọ Oduduwa Iléyá o. Ọba ò lè ṣe bí ẹrú. Ọmọ Oduduwa Iléyá o. Àlejò nílé àwọn gbòòfún, aláṣọ nílé àwọn wàkísà, ọmọ ẹlẹ́ran wọ́n jẹ́ gángan. Ọmọ Oduduwa Iléyá. Àwa ló la àṣà, àwa ló ní iṣẹ́, àwa ló ní ìmọ̀, àwa ló lóye. Àṣẹ̀dá ló dá wa bẹ́ẹ̀, àdẹ̀dá ló ṣe wa bẹ́ẹ̀. Pé àsíá rẹ̀ sókè kó mi àfẹ́lẹ́lẹ́. Ọmọ Oduduwa Iléyá. Iléyá o. Ẹrú ò lè ṣe ọba ò lè ṣe bí ẹrú. Ọmọ Oduduwa Iléyá. Gbọ́dọ̀ fi lọ lélẹ́yìí o. Ẹ bá máa pèsè ẹ̀jọ̀. Òmìnira máa wá dómìnira. Iléyá o. Àwọn ìjòyè wá di pàṣẹ fáwọn ọmọ ọba. Iléyá o. Abẹ́rẹ́ orí adé bó ṣe wá ń sùn káàkiri. Iléyá o. Gbogbo orí adé wa gbogbo ló máa wá ń sùn lórí. Iléyá o. Yorùbá jí lójú ohun ẹ̀dá kan fi mọ̀ sọ pé. Iléyá o. Yorùbá ẹjí lójú ohun ẹ̀dá kan fi mọ̀ sọ pé. Iléyá o. Gbogbo ọmọ Oòduà ẹjí lójú ohun ẹ̀dá kan fi mọ̀ sọ pé. Iléyá o. Iléyá. Tó ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ kí a wá kọ orin ìbílẹ̀.
ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́fọ́ ire àtòhun tó dára ọ̀wọ́ òwà dìde wọ́n sì kó ẹ̀tọ́ rẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. tó ẹ káàbọ̀ a kí gbogbo ọmọ Odùduwà nílé ni o lóko ni o nírìn àjò gbogbo wa a kí wa lágbára Èdùmàrè ó ti ṣeéṣe fún wa òmìnira yìí a máa gba òmìnira yìí a ti rí pé àwọn ọ̀tá ti gbógun lọ́nà kan náà lóríṣiríṣi ọ̀nà tí a máa gbà ládùúrà fúnra wa ni pé ogun ìdílé kan máa bára wa jà kí Èdùmàrè kan bá wa yọ kúrò láàrin wa ìyẹn ni àdúrà tó ṣe pàtàkì fún wa ogun ìdílé tá à ń bára wa jà sí ìdílé kàkà kọjú sáwọn tó ń gbógun tiwa láti ta kí Èdùmàrè kí àwọn alálẹ̀ kí wọ́n bá wa kó sí àárín yẹn kí ọ̀rọ̀ wa ká gbọ́ra wa yé ẹjọ́ ẹ bá wa fi àṣẹ sí àṣẹ wà àṣẹ́gun òmìnira yẹn sẹ́ ó máa tẹ̀ wá lọ́wọ́ á ti mọ̀ pé àwọn kan wọn ò fẹ́ kó ṣẹlẹ̀ àmọ́ ojú àwa tí a fẹ́ á ṣẹlẹ̀ lójú gbogbo wa àmàdélẹ̀ ìlérí yẹn gbogbo àwọn tó lè sọ pé wọn ò fẹ́ ká débẹ̀ wọn gan náà ni wọ́n máa làwọn alálẹ̀ máa dálẹ́jọ́ wọ́n dẹ̀ máa ṣe wọ́n bọ́ ṣe ń ṣojú ó ti yé yín bí abẹ́tà ń lọ nìyẹn ẹ bá a máa pín ètò yìí o ẹ jọ̀ọ́ ẹ bá a máa pín gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìjẹta kọ́ ni a gbé ètò kalẹ̀ ó já sórí ọ̀rọ̀ àwọn bàbá wa Navy Commodore ẹ jẹ́ kí n gbé àwòrán wọn sórí ibi kẹ́ lè mọ ẹni tá à ń sọ̀rọ̀ pẹ̀ so kẹ́ lè mọ̀ pé àwọn ará bíi wọ́n ti ṣetán àti ṣera wọn ní jàǹbá láì ṣàwá wọn ò dẹ̀ ní rí ṣe mo rò pé mo rí ń bíbá ṣé mo rí lẹ́ẹ̀kan ẹ má bínú Navy Commodore Kunle Olawunmi àwa àwòrán yẹn jáde ń sìn ẹ ṣáà fún mi ṣẹ́jú mélòó kan máa wá jáde ń sìn torí mo agbéjáde lẹ́ẹ̀kan but a máa ṣe nǹkan kan mo fẹ́ kẹ́ ẹ wò lórí ìgbà tí àwọn àgbẹ̀ wá sórí ìgbà tí a gbé ọ̀rọ̀ yẹn wá sórí ètò ṣé mo pa sọ pé àṣírí ńlá la gbé wá pé àṣírí tú ṣé mo pa sọ ẹ jẹ́ kí a wá wo kákan rán wa létí ní tí a sọ lórí ètò yẹn náà ńgbà náà ní ọjọ́ mélòó kan sẹ́yìn kákan rántí ẹ jẹ́ kí a wá jáde. 20% casualty is allowed in trying to achieve the end game. Monday.com Work Docs is a new kind of doc. You don't just write with it, you create entire work. àwọn nìyẹn o. káwọn ṣáà ti rí fúlàní táwọn gbà ní. so nǹkan tí mo fi hàn wá àwọn ìjọba àwọn bàbá wa yìí wọ́n ti kọ ìwé pé àwọn fẹ́ wọ́n ń wá àwọn bàbá wa torí àṣírí tí wọ́n tú ṣé mọ̀ pé a gbé ètò yẹn wá tí a sọ̀rọ̀ lórí ẹ̀ adẹ̀dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó darapọ̀ mọ́ wa lórí ètò yẹn ṣé mọ̀ pé a sọ̀rọ̀ yẹn a dẹ̀ sọ pé àṣírí tó tú yìí àṣírí ńlá ni a ti rí báyìí pé ó kàn wọ́n lára kódà ó kan àwọn ìjọba Fúlàní yẹn ó kàn wọ́n léegun ara ó ń ta wọ́n lára pé àṣírí táwọn gbé kalẹ̀ táwọn ti ń bò ní arákùnrin tó wà láàrin wa ìtàtìrò pé bóyá a ti darí ẹ̀ ó rẹ̀ tú àṣírí yẹn bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ láwọn wà a máa ká ọ̀rọ̀ yẹn o dẹ̀ máa sọ àwọn nǹkan míì láàrin yẹn mo kàn fẹ́ fi hàn wá náà ni kó kàn yé wa. àwọn òde ní gbà lórí ilẹ̀ bàbá tàwa o. àwọn onígbà bẹ́ẹ̀ ni o àwọn onígbà lórí ilẹ̀ bàbá tàwa so àwọn àṣírí tí wọ́n tú àṣírí ẹ jẹ́ lẹ́ẹ̀kan sí àwọn àṣírí tí wọ́n tú ni pé gbogbo àwọn tí wọ́n ń gbé àwọn Boko Haram lẹ́rìn wọ́n wà ní ìjọba yóò dẹ̀ fẹ́ kí àwa mọ gbogbo yẹn ẹ rí pé ẹ̀tàn ló bá dé ẹ rí pé ẹ̀tàn ni àwọn ìjọba amúnisìn ìjọba Fúlàní ẹ̀tàn ló bá dé àbí kílẹ̀ ni mo wí ohun tí àwa rí inú ọ̀rọ̀ yẹn nìyẹn o n ta rí inú ọ̀rọ̀ yẹn òun la ní ká gbé kalẹ̀ ẹ jẹ́ kí a wá gbọ́ n tí wọ́n sọ ẹ̀sùn tí wọ́n fi kan bàbá wa ẹ jẹ́ kí a gbọ́
n tí wọ́n kọ rèé o wọ́n kọ bẹ́ẹ̀ pé wọ́n kọ́ léèbó wọ́n ní breaking Defence Intelligence Agency DIA declares retired Commodore Olawunmi Commodore Kunle Olawunmi wanted over Channels TV anti-Buhari interview may seize international passport. Wọ́n fẹ́ gba passport DIA asked Olawunmi to come to its headquarters. Wọ́n ní pé kán lọ sí headquarters wọn ní Abuja ní Tuesday pẹ̀lú passport. Wọ́n ní kán lọ níjọ́ Monday Tuesday ọjọ́ kí ló ń pè o Monday ọjọ́ Ajé ọjọ́ ẹ má bínú ìjọ Tuesday ṣá ẹ má bínú kíní ọ̀hún ó dẹ̀ sá lọ mo ṣe fẹ́ rántí mo fẹ́ rí i pé tí máa ti sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn mọ̀ èdè wa ṣe pàtàkì mo fi kíní ọ̀hún sí ẹ fún mi ní ìṣẹ́jú kan máa wá jáde ńsìn nǹkan máa wá jáde mo mọ̀ pé nǹkan tí mo sọ yẹn náà right but mo fẹ́ kó bá mu náà ni mo ń bọ̀ kó bá mu mo ṣọ́ kó bá mu mo mọ̀ kíní ọ̀hún àbí kìí ṣe bẹ́ẹ̀ ni. Tuesday ọjọ́ Ìṣẹ́gun àbí náà ni àbí náà ni Monday ọjọ́ Ajé Tuesday ọjọ́ Ìṣẹ́gun wọ́n ní pé kán wá sí ọ̀dọ̀ àwọn DSS kán wá síbi bí wọ́n ti ń pè wọ́n náà kán ṣàlọ́ wọ́n lọ síbi ilé-iṣẹ́ wọn níjọ́ Tuesday tó ń bọ̀ yìí pẹ̀lú passport wọn. Wọ́n ní pé kán wá sí Abuja ní Tuesday pẹ̀lú passport wọn. Wọ́n ní the Defence Intelligence Agency has declared Nigerian Navy Commodore Kunle Olawunmi wanted for exposing in an interview how President Muhammadu Buhari's administration refused to probe high-profile politicians whom Boko Haram terrorists named as their sponsors. Sahara reporters learned that DIA asked for Olawunmi to come to its headquarters in Abuja and on Tuesday with his international passport which may be seized. So wọ́n fẹ́ gba passport ẹ̀ kó máa lè jáde. Ìjọba amúnisìn wò gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀sìn nígbàgbọ́ nu wọn Nàìjíríà òun rèé o ara ń tàn sọ nìyẹn o tàbá wí sí ẹ̀ nígbọ́ máa sọ pé àgàgà ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá tàbá ti sọ alátẹnumọ́ ti pọ̀ jù àtẹnumọ́ àwọn ọmọ yẹn ti pọ̀ jù kíní kan ṣe bóun náà rèé ara wọn dẹ̀ ni arákùnrin yìí ó tú àṣírí ó sọ pé ìjọba wọ́n ń fún àwọn Boko Haram lọ́wọ́ wọ́n ràn wọ́n lọ́wọ́ kódà ìgbà tí wọ́n mú àwọn Boko Haram wọ́n mú àwọn ọgọ́rùn-ún mẹ́rin Boko Haram wọ́n mú wọn nínú wọn lọ sọ pé àwọn tó ń ràn àwọn lọ́wọ́ wọ́n wà nínú ìjọba o wọ́n dẹ̀ wá sọ kíní yẹn lórí afẹ́fẹ́ wọ́n wá fẹ́ wá gbé wọn so wọ́n ní the agency wọ́n ní wọ́n ti wá ń sọ wọ́n di ẹni tí wọ́n ń wá kiri nsìn wọ́n ní the agency has declared retired Navy Commodore Kunle Olawunmi wanted for spilling beans wọ́n gbọ́ fẹ́ mú wọn torí pé wọ́n tú àṣírí gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ nínú ìjọba Buhari wọ́n ní kó wá pẹ̀lú passport níjọ́ ọjọ́ Ìṣẹ́gun àdèmáṣẹ́gun náà ni a máa ṣẹ́gun náà ni ọmọ tí mo ń tán ṣe yìí a máa ṣẹ́gun náà ni àwa ọmọ Yorùbá lórí ilẹ̀ bàbá tàwa ó ti di dandan àwọn alálẹ̀ máa gbé wa dẹ̀ máa ṣẹ́gun gbogbo ìjà ìwọ̀sí ìwà amúnisìn ìwà akónilẹ́rú tí wọ́n ti fi ń tọ̀wọ́ tó ti fi ń darí wa látijọ́ yìí tó fi ń gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ tó fi ń rẹ̀ wa jẹ ìrẹ́jẹ yẹn ti wá tó ẹ jẹ́ ká dúró lápapọ̀ àdúrà tí àwa máa ní lẹ́nu àti ìṣe táwa látàmṣe ń sìn ni pé ṣé rí àwa ọmọ Yorùbá ọ̀rọ̀ wọ ó láti wọ̀ ẹnu wa láti kò ṣẹ́rí kò sí ogun tó burú jù bí ogun ìdílé torí ogun ìdílé yẹn n tó ń fà ní pé ibi tá a ti gbé ń bára wa jà ibi tá a ti gbé ń ṣe kíní kan kíní àwọn ọ̀tá tó yẹ ká kọjú sí wọ́n á wọlé sí wa láàrin wọ́n á gba gbogbo ẹ̀ lọ́wọ́ gbogbo wa àtàwọn tó ń bá rí sọ pé lágbájá ló ṣe bí o ẹ̀tàmẹ̀dẹ̀ ló ṣe tàn ń yẹn o ẹ jẹ́ kó yé gbogbo wa àdàntà ṣe sọ nìyẹn o wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan ẹjọ́ ẹ má bínú o ètò tó bí ìwé wájà àgbà ẹ̀yìn àgbà wọ́n ní ẹ jẹ́ ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká wá fi ààbọ̀ fún adìyẹ gbogbo ẹ̀yìn àgbà àtẹ̀wọ̀n àánú lé ẹ ti mọ̀ túmọ̀ tá à ń sọ yẹn àsìkò yìí àwọn aráàbí ìfẹ́ gba kínní yìí wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́
ẹ jẹ́ ká máa bá ọ̀rọ̀ lọ mo tún máa mú àwọn ọ̀rọ̀ kankan wá tó máa tún fi yé wa ẹ jẹ́ bá máa pín ètò yìí ó ṣe pàtàkì ẹ bá máa pín ètò yìí ó ṣe pàtàkì gan-an so ní ọjọ́ kí náà ti pín ọjọ́ yìí náà ẹ má bínú mo kàn fẹ́ wo náà nìyẹn ọjọ́rú Wednesday ní ọjọ́rú tó kọjá wọ́n ní pé wọ́n ní Navy Commodore Olawunmi wọ́n sọ̀rọ̀ lórí Channels TV ṣé mọ̀ pé wọ́n lọ mú wọ́n ní kí àwọn channels àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wọ́n láti pè wọ́n kán lọ pèsè ìdí tí wọ́n ṣe jẹ́ kí òun Navy Commodore Kunle Olawunmi sọ̀rọ̀ àti Governor Otom àwọn méjì so dẹ́ẹ̀ lọ ṣe mú wọ́n lọ wọ́n pe máa pẹ́ Ògún wọ́n pe Káyọ̀dé Òkìkíọlá wọ́n tún wá pe Chamberlain Uso àwọn mẹ́ta yẹn wọ́n pè wọ́n sí inú ọ́fíìsì kan lọ bá wọn sọ̀rọ̀ pé wọ́n láti dáhùn kíníkan pẹ̀lú àwọn kan náà tó wà ní channels lórí ọ̀rọ̀ yẹn wọ́n tún gbélé wa wọ́n ní pé nínú ẹ̀ ó sọ pé gbogbo àwọn tí wọ́n ń pa àwọn èèyàn àwọn apààyàn Boko Haram pé wọ́n lòdì sí pé bó ṣe ń pa àwọn èèyàn wa wọ́n á dárúkọ bí kan ní Kaduna tí wọ́n ti pé pààyàn wọ́n ní pé ní Nigeria ìgbà tí wọ́n pa àwọn èèyàn méjì ní NDA Nigerian Defence Academy pé wọ́n lòdì sí wọ́n yarí sí wọ́n náà wò pé kò dára rárá ni so wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ wọ́n ní nǹkan tí àwọn bàbá sọ ni pé èèwọ̀ ni pé kí àwọn tó ń bàlújẹ́ àwọn apààyàn kan wọnú Nigerian Defence Academy kan wá pa àwọn èèyàn kọ́ dẹ̀ mú jẹ bẹ́ẹ̀ yẹn pé èèwọ̀ ni kò yẹ kó ṣẹlẹ̀ òótọ́ ọ̀rọ̀ dé ni kí ẹ máa gbọ́ gbogbo nǹkan tí bàbá yìí sọ kò sí irọ́ nú ẹ̀ o kò sí irọ́ kankan nínú nǹkan tí àwọn bàbá wa yìí sọ o kò sí irọ́ kankan mo jẹ́ kó yé wa o torí náà tó máa ń sọ ń sìn pé ó yẹ kó ṣe kíní kan kò yẹ igbá ní àwo ní tàmẹ́dò ní irọ́ ní gbogbo ẹ̀ o má gbà wọ́n gbọ́ o irọ́ ló bá dé tí àwọn kan máa ń sọ lórí ètò wa ní gbogbo gbà irọ́ ló bá dé gbogbo ẹ̀ pátápátá irọ́ ni o irọ́ náà fẹ́ ẹ̀tàn dẹ̀ ni àwọn tó dẹ̀ ń sọ kìíní yìí ẹ jẹ́ kó yé wa àwọn Boko Haram bó ṣe ń pa àwọn èèyàn wa wọ́n gbé wọn lọ dé ilé adájọ́ kan dájọ́ fún wọn o ṣé náà máa sọ pé wọ́n ti yíwà padà ẹ̀tàn dẹ̀ lọ́rọ̀ yíwà padà yẹn torí ẹ̀sìn wọ́n mọ̀ pé púpọ̀ nú wa a nígbàgbọ́ nú ẹ̀sìn tá bá ti gbọ́ pé wọ́n yíwà padà èmi Ọlọ́run ti kó sí wọn nú jẹ́ ká fi wọ́n lẹ̀ ẹ̀tàn tó fi ń tàn wá nìyẹn tó má ti sọ ẹ̀ fà wá àwọn tó sọ pé wọ́n ti yíwà padà ìbọn tí wọ́n gbà lọ́wọ́ pé ìjọba ló ń tọ́jú ìbọn fún wọn nítorí màá lọ ṣe ni pé tó má ti sọ pé wọ́n á dúró síwájú kámẹ́rà àwọn ti yíwà padà àwọn ṣe kíní kan àwọn ṣe gbá àwọn ṣàwo ẹ jẹ́ kí n fa àpẹẹrẹ hàn yín kí àwọn tí bá ti tẹ̀lé ètò yìí wọ́n ti mọ ohun tí mò ń sọ ẹ jẹ́ kí n tún fi àpẹẹrẹ kan kí n fi hàn yín mo kàn fẹ́ mú jáde ni ẹ̀tàn ló bá dé gbogbo kínní bàbá wa kò wọ́n rú òfin kankan òótọ́ ọ̀rọ̀ wọ́n tú àṣírí torí pé àwọn ìjọba wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ Fúlàní ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ ẹ jẹ́ abára àsòótọ́ ọ̀rọ̀ yìí ẹ jẹ́ kí n gbé jáde mo kàn fẹ́ fi àwọn nǹkan kan hàn wá ní ibi tí kẹ́lẹ̀ mọ̀ kẹ́lẹ̀ sọ fún àwọn tó máa ń lé pé tó má ti gbọ́ pé àwọn kan sọ pé àwọn ti ronúpìwàdà àwọn ti tọrọ dáríjì irọ́ ló bá dé ẹ̀tàn ni ẹ̀tàn gbogbo ẹ̀tàn ni láti òkè délẹ̀ o ẹ jẹ́ kí n wo kíní ọ̀hún mo kàn fẹ́ mú jáde mo ń bọ̀ o tó bá ṣe é ṣe mo máa fi yẹn hàn yín so nǹkan tí àwọn bàbá wa tó ń sọ gbogbo ọ̀rọ̀ tó ń sọ wọ́n ń tú àṣírí irọ́ tí ìjọba ń pa wọ́n ń gba owó wa wọ́n dẹ̀ máa fi wá sínú ìyà wọ́n á fi wá sínú ìgbèkùn àwọn èèyàn wa ń jìyà àwa tó yẹ pé gbogbo nǹkan ta ní àwọn àlùmọ́ọ́nì wa tó yẹ ká máa gbádùn a lè gbádùn ẹ̀ torí ìjọba amúnisìn ìdí tí a ṣe fẹ́ gba òmìnira rẹ̀ o ìdí tí a ṣe fẹ́ gba òmìnira rẹ̀ ẹ jẹ́ kó yé gbogbo wa lápapọ̀ kó yé wa dáadáa ẹ jọ̀ọ́ ẹ má bínú bó ṣe ń bá yín sọ̀rọ̀ ìmọ̀ ń fojú wo kíní ọ̀hún so máa lè gbé wá òun rèé ẹ wò ó ṣẹ́rí àwọn arákùnrin tó wọ̀ mí báyìí ṣẹ́rí bó ṣe dúró ṣẹ́rí pé àwọn àmì wọ́n ń dúró tì wọ́n ti gbé a sọ̀rẹ́ndà pé àti ronúpìwàdà kọ́ tó ṣe báyìí wọ́n á ti ṣẹ́rí wọ́n rán wọn sínú àwọn abúlé kọ̀ọ̀kan kọ́ lọ pa àwọn èèyàn
tán bá ti pa àwọn èèyàn yẹn tán ìjọba àwọn onídàábòbò tó ń pera wọn ní àwọn aláṣọ kakí àwọn àmì wọ́n á lọ kó bọ̀ wọn fún wọn pé ok àwọn ti parí iṣẹ́ mẹ̀yẹn o ok ẹ lọ síta ẹ lọ sọ fún wọn pé àti ronúpìwàdà wọ́n á kó pépà dání ẹjọ́ àtọrọ àforíjì àti yíwà padà àti ṣe kinní kan àti gbà àníṣe bẹ́ẹ̀ mọ́ ẹ gbà wá gẹ́gẹ́ bí ọ̀rẹ́ yín ládùúgbò kinní kan ìjọba wa sọ fún wa pé wọ́n ti ronúpìwàdà láì gbé wọn lọ lé adájọ́ láì wo ìkọ̀kan nú wọn kọ́ mú wọn mélòó nú wọn náà ti wọ ẹ̀wọ̀n mélòó nú wọn náà ti kó sẹ́wọ̀n ara ń tí bàbá tí Navy Commodore Kunle Olawunmi tán ṣe sọ tí wọ́n sọ nìyẹn ṣé ẹ̀ ń gbọ́ mi sọ̀rọ̀ mi yé yín ṣé ọ̀rọ̀ tá à ń sọ yìí ṣó yé wa ṣó yé yín so gbogbo tí mo kàn fẹ́ kó yé wa ni pé tán bá ń sọ fún wa pé wọ́n ti ronúpìwàdà irọ́ ló bá dé wọ́n ti mọ̀ pé gbogbo àwa ọmọ Yorùbá a ní gbàgbọ́ púpọ̀ nínú ẹ̀sìn bó jẹ́ mùsùlùmí o bó ṣe kìrìsìtẹ́nì o tá bá ti gbọ́ àwọn ronúpìwàdà ẹ jẹ́ ká filẹ̀ wọ́n ti ronúpìwàdà náà a ṣe kinní kan àdúrà bẹ́ẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ wọ́n á tún gbé wọn lọ sí abúlé míì wọ́n á lọ pààyàn tọ́ bá ti tún pààyàn tán tọ́ bá ti ṣe tán wọ́n á tún gbé wọn jáde wọ́n á tún fún wọn pẹ́lákà ẹ̀tàn ní kinní yìí ẹja àjì bẹ́ẹ̀ lọ́ ṣe ń pa àwọn èèyàn kiri lójoojúmọ́ kò síjọ́ kan tẹ́ máa jí tẹ́ ẹ̀ ní gbọ́ pé àwọn kan tún ti kú ní abúlé kan àbí ìlú kan kò sí ìjọba dẹ̀ wá ń díẹ̀ ẹ jẹ́ kí n fi ibi tí àwọn bàbá wa tán ti sọ àwọn ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì tán sọ tán yànnàná ẹ̀ díẹ̀ ẹ jẹ́ kí n gbé wọlé díẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn ní ilé ìta ṣe ní ìjẹta kọ́ ni mo kàn fẹ́ fi hàn wá náà ní ká gbọ́ díẹ̀ mo ń bọ̀ ẹ jẹ́ kó yé wa o. ẹ jẹ́ kábòsí ńlá ni. ń bọ̀. ẹ jẹ́ abára wa sòótọ́ bí yín o. ń bọ̀ mo fẹ́ wá kiri mo fẹ́ wá bí tọ́jú pé sọ̀rọ̀. ó ti tó. It's on the internet. ẹ máa wòran. So it's not even about the people we interrogated. The intention is to Islamize Nigeria. Ṣé ń gbọ́. ẹ̀yin tẹ́ ń pariwo wọ́n Nàìjíríà. ẹ wá wò lórí map. Kí wàá ṣe báyìí náà mo fẹ́ fi hàn yín. wọ́n ní ọkọ̀ tó lé pé àwọn advocate of inú dọ̀tí. Islamic à ń sọ fún. ẹ má bínú ń bọ̀ mo kàn fẹ́ wá bẹ̀rẹ̀. It's not about ransom. I just want to confirm to Mape that she is right. It's not about ransom. They just want to pass a message. We can come in. We can do what we need to do. And there are some hardliners in this government that are sponsoring this kind of narratives. Ṣé ń gbọ́ o. So mo kàn fi yẹn hàn wá ká gbọ́ àwọn tí èèwọ̀n bá wo ètò yẹn mi nífẹ̀ẹ́ ká tún mẹ́nu bá ń sìn àwọn tí ẹ̀ bá tí wo ètò yẹn ẹ lọ sórí Oduduwa TV radio lórí Facebook àbí YouTube ẹ gbọ́ nǹkan tí a gbé jáde níjẹta gbogbo ọ̀rọ̀ yẹn a ṣàlàyé ẹ̀ dáadáa àwọn á sọ̀rọ̀ díẹ̀ àwa á túmọ̀ ẹ̀ díẹ̀ torí wọ́n sọ léde èèbó àwa á gbé sí Yorùbá kó lè yá àwa ọmọ Yorùbá ká lè máa bá àwọn tí nǹkan tó ń lọ nílẹ̀ wa lọ púpọ̀ nínú wa pàṣàṣà ló lè gbọ́ jẹ́rí mo dẹ̀ fẹ́ sọ kí nìkan fún àwa ọmọ Yorùbá ṣẹ́rí gbogbo àwa tá a wà lókè òkun àwọn púpọ̀ nínú àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ tá a máa ti gbọ́ pé àwọn kan ti pa àwọn kan àwọn èèyàn wa ń lé ó lè tó ọ̀sẹ̀ kan tó mọ̀ di abájọ ohun tó ṣẹlẹ̀ ládùúgbò wọn sọ̀rọ̀ mi yẹn ó lè tó ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì kan tó mọ̀ di abájọ ohun tí ó ń ṣẹlẹ̀ ládùúgbò wọn bẹ́ẹ̀ àwa á ti mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀ gbàrà báyìí àwa táwa lókè òkun àti ń gbọ́ torí ẹ̀ ló ṣe pàtàkì gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ ètò yìí gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun ẹ máa bá máa pín ètò yóò ṣe pàtàkì adẹ̀ ti sọ fún yín ẹjọ́ ẹ lè máa gé díẹ̀díẹ̀ nú àwọn ọ̀rọ̀ tá a bá sọ lórí Oduduwa TV ẹ gé kẹfì ránṣẹ́ sílé ibi tó bá ṣe pàtàkì ẹ sáré gé torí ẹ mọ̀ iṣẹ́ pọ̀ ẹ wá gan à ń gbìyànjú àti ṣe o àmọ́ ẹ mọ̀ ó lè ṣòro díẹ̀ torí ìpàdé ń bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ìpàdé kan wà mo wà nínú ìpàdé yẹn mo láti kúrò kí n jáde kí n wá ṣe eléyìí pé eléyìí ṣe pàtàkì o kí n mú wá ká fi tó gbogbo ọmọ Odùduwà létí o pé nǹkan táwọn ìjọba wa gbọ́wọ́ lére o àwa gan o ǹjẹ́ kò yé wa báyìí pé alátisowọ́pọ̀ báyìí kíákíá
torí nǹkan tó ń fẹ́ ṣe wọ́n fẹ́ pín wa wọ́n dẹ̀ ń fi ọ̀rọ̀ èdè àìyedè yẹn wọ́n fi pín wa káwọn lè máa rí bí mú wa bẹ́ẹ̀ yẹn kó lè ṣe fún wọn láti lè fi ṣe ìjàmbá tó fẹ́ ṣe. Ẹ ti gbọ́ nsìn lẹ́nu Navy Commodore Kunle Olawunmi wọ́n fẹ́ fulanize ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ pátápátá tọ́ mi yé so wọ́n wá sọ ní pé ibìkan tó wá sọ nsìn wọ́n mí ní ká gbọ́ ẹ̀ fún yín mo kàn fẹ́ sọ díẹ̀díẹ̀ ni wọ́n ní pé ní ọjọ́ ẹtì ní gbogbo ọ̀sẹ̀ lọ́sẹ̀ọ̀sẹ̀ ní ọjọ́ ẹtì pé àdẹ̀sọ́ lórí ètò ọjọ́ yẹn pé wọ́n máa ń ṣí gbogbo lẹ̀kùn àwọn ibi ìdáàbòbò yẹn wọ́n á ṣí gbogbo ẹlẹ̀ pé tó bá ti sílẹ̀ báyìí gbogbo àwọn tó ń pera wọn lẹ́sìn mùsùlùmí tó ń jẹ́ fúlàní gbogbo wọn á rọ́ wọlé kódà ní defence academy gan wọn á rọ́ wọlé síbẹ̀ pé ní ọ̀sẹ̀ tẹ́ pé ẹkẹlẹ́ yẹ̀ wò wọ́n ní gbàtàn bá wọlé yẹn ibẹ̀ yẹn làwọn fúlàní ti wá ń wọlé sí wọn lára àwọn ọ̀pọ̀ àwọn bí gbogbo nǹkan wọ́n á bẹ̀rẹ̀ sí ní wọlé wọ́n fi mú filẹ̀ láti mọ ohun tó ń lọ sọ̀rọ̀ mi yẹn wọ́n fi mú filẹ̀ báyìí láti mọ ohun tó ń lọ láti mọ̀ pé ok nǹkan báyìí àwọn ibi tó ṣe mọ̀ bọ́ ṣe ibẹ̀ yẹn gan-an ti gbà fi wọlé náà ti fi pa àwọn méjì tán pa ní Nigerian Defence Academy toríjọ́ Friday wọ́n ní pé wọ́n lọ Friday nkiri yẹn ṣẹlẹ̀ níjọ́ Tuesday so wọ́n ti mú filẹ̀ dáadáa wọ́n ti ṣọ́ gbogbo ohun tó ń sọ wọ́n ti mọ ohun tó ń lọ irú àwọn ibi tó ṣe pàtàkì bẹ́ẹ̀ yẹn kò yẹ kó wà ń ṣíṣí fún ẹ̀sìn kankan eléyìí ò ń ṣọ̀rọ̀ ẹ̀sìn ìdáàbòbò òlú là ń sọ̀rọ̀ nípa ẹ̀ so ó wá ń ta wọ́n lára pé wọ́n tú àṣírí yẹn sọ̀rọ̀ mi yé yín so wọ́n ní this is the time terrorists have the time to profile wọ́n ní ńgbà tán bá ṣí bẹ̀ yẹn níjọ́ Friday ńgbà yẹn ni àwọn Boko Haram náà máa wọlé náà máa wo gbogbo bá ṣe ń dáàbòbò ara wa wọ́n á dẹ̀ mọ bọ́n ṣe lè máa wọlé sí wọn láàrin láti fi pa wá kí a má dẹ̀ lè ṣe nǹkan kan so wa kí ó tọrọ ní àwọn bàbá wa sọ àmọ́ torí ìjọba Fúlàní torí nǹkan táwọn Fúlàní ṣe wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ ń dẹ̀ máa fi kíní kan hàn yín láìpẹ́ yìí but ẹ ṣáà bá ètò ìlànà for now kí n tiẹ̀ ṣe wo tó bá ti débẹ̀ àwa gbé jáde so wọ́n ṣáà ní pé kán ṣáà gbé wa so wọ́n ní I told General Olonishakin that the then center of the problem cannot be solved the way we propose to solve Niger Delta. So Cherry, ìjọba mọ tó ṣẹlẹ̀ wọ́n fẹ́ parí kíní torí wọ́n fẹ́ lò ó fi gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ọmọ tó yẹ kó ṣe nǹkan tó yẹ kó ṣe eléyìí kò ń sọ̀rọ̀ àdúrà kò ní àdúrà nínú kò sọ̀rọ̀ pé bóyá ẹ̀sìn nǹkan tó yẹ kí ìjọba ṣe ni pé kán dá gbogbo àwọn Boko Haram kán dá wọn dúró kán má jẹ́ kán máa wọ nǹkan máa ń sọ pé àwọn fẹ́ lo mọ́ṣáláṣí tó wà nínú ibi tí ìdáàbòbò wa ní ọjọ́ ẹtì ní gbogbo ọjọ́ ẹtì kán dá gbogbo yẹn dúró kán má lè wọ̀bì kankan kán dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní mú gbogbo àwọn tí wọ́n bá ti pààyàn kán gbé wọn lọ sínú ilé adájọ́ kán dájọ́ fún wọn kán jù wọn sẹ́wọ̀n àmọ́ wọn ò tí ì ju ìkan ṣoṣo nínú wọn sẹ́wọ̀n sọ̀rọ̀ mi yé yín wọn ò tí ì ju ìkan ṣoṣo nínú wọn báyìí sẹ́wọ̀n bẹ́ẹ̀ àwa tá à ń pariwo pé ẹ̀yẹ pa wá mọ́ àwa fómìnira àwa ló ń jù sẹ́wọ̀n ǹjẹ́ ẹ rí pé ìrẹ́jẹ yẹn ti pọ̀ jù ibi tí à ń bá ọ̀rọ̀ lọ nìyẹn o so mo ní ká wá mú eléyìí ká fi tó wa létí o mo dẹ̀ fẹ́ kí àwọn kẹ́ mọ̀ pé ṣẹ́rí gbogbo kínní wọ́n ti ń kọ́ àwọn arábì wọ́n ti ń kọ́ àwọn ọmọ wọn ní kínní láti kékeré ni wọ́n ti ń kọ́ wọn bọ́n má ṣe ń bí wọn báyìí wọ́n sọ fún wọn pé ilẹ̀ yìí o ilẹ̀ yín ni o Usman Dan Fodio àwọn bàbá wa tán wá sí bíbá yìí o wọ́n ti sọ pé ilẹ̀ yìí máa di tiwa pé àwọn ò ní dúró títí máa fi dé etí òkun nílẹ̀ lẹ́kọ̀ọ́ wọ́n ní pé gbogbo ibi táwọn wà láti Arẹwà lọ́hùn o títí máa fi dé ilẹ̀ wa ní gúúsù o ní etí òkun pé gbogbo bẹ̀ yẹn pé àwọn bàbá tàwọn tó ń pè ní Usman Dan Fodio ó ti fún wọn ní ẹ̀tọ́ pé káwọn gbà pé ilẹ̀ tiwọn ni pé gbogbo àwọn tó wà mẹ́sìn àwọn máa lé wọn lọ ìtàn yẹn náà ti ń sọ fáwọn ọmọ wọn láti kékeré báyìí láti kékeré náà ti ń sọ wọ́n pa ìtàn yẹn fún láti ìrandíran báyìí àwa dákẹ́ àwa ń wò ń tó ń ṣẹlẹ̀ nìyẹn o torí náà tẹ́ bá lọ sí ọmọ kékeré àwọn Fúlàní ń tẹ́ máa bá lẹ́nu wọn ni mò ń sọ fún yín àgbà àwọn Fúlàní ń tẹ́ máa bá lẹ́nu wọn ni mò ń sọ fún yín ọkùnrin o obìnrin ni o múndíá ni o
gbogbo wọn pátápátá torí ìtàn yẹn wọ́n ti gbélẹ̀ wọ́n ti ń gbìmọ̀ láti gbalẹ̀ látijọ́ fún igba ọdún sẹ́yìn 1804 wọ́n lè ṣe wà lẹ́nu ẹ̀ wọ́n ní àgbàrá olóhùn òní ṣàn tó bí òwe o onílé ni òní gbà fún òun lọ̀rọ̀ tiwa báyìí o sọ̀rọ̀ mi yé yín ibi tí à ń bá ọ̀rọ̀ lọ nìyẹn o tó bá ṣe wá ń gbọ́n sí wọ́n ní pé ìjọba ti wá yẹnu padà wọ́n sọ pé àwọn òní pé kó wá bẹ̀ yẹn wọ́n sọ ẹ jẹ́ kí n kọ mo rí kíní ọ̀hún mi kàn lè ṣe é sí ni ẹ jẹ́ kí n wò wọ́n sọ wọ́n ní we only invited retired Navy Commodore Kunle Olawunmi for a chat pé àwọn kan gbé wa àwọn kókò wá sọ̀rọ̀ ni pé kókò wá bá wọn sọ̀rọ̀ ni to tell us wọ́n ní pé kó wá ṣàlàyé fún wọn àwọn tó wà behind àwọn tó wà lẹ́yìn Boko Haram kẹ́ máa rí pé ẹ̀tàn arákùnrin yẹn sọ pé àwọn tó wà ń jọba mọ̀ irọ́ ló ń pa wọ́n fẹ́ tàn kó wọlé kán gbé wọ́n fẹ́ tàn kó wọlé kán gbé wọ́n fẹ́ fi ṣe àpẹẹrẹ tọ́rọ̀ mi yé yín wọ́n fẹ́ fi ṣe àpẹẹrẹ èmi á dẹ̀ rọ àwọn bàbá wa kán máa lọ èmi á rọ̀ wọ́n kán máa lọ lójú tèmi èmi á rọ̀ wọ́n kán máa lọ o so wọ́n ní wọ́n ti wá yí ọ̀rọ̀ láti pé wọ́n ti wá yí ọ̀rọ̀ yẹn kúrò láti pé wanted wọ́n wá sọ di invite irọ́ náà ní gbogbo ẹ̀ irọ́ ló bá dé ẹ̀tàn tọ́rọ̀ mi yé yín ẹ̀tàn ló bá dé ẹ̀tàn ló bá dé mo fẹ́ wá gbìmọ̀ mo fẹ́ fi ọ̀rọ̀ yẹn so a máa wo tó ń lọ wọ́n ní pé kán wá Tuesday èmi àárọ̀ àwọn bàbá wa kán má débẹ̀ kán má wulẹ̀ lọ ẹ wò nǹkan tó ń ṣe fún ṣe rí pé nǹkan tí wọ́n ṣe fún wọn sìn ṣé kò tán mọ́ kò dàbí nǹkan tí wọ́n ṣe fún olóyè ẹni tó bá ti sọ òótọ́ ọ̀rọ̀ báyìí pẹ́rẹ́ nílẹ̀ wa tó jẹ́ Yorùbá wọ́n máa lè kúrò nínú kan wá bó ṣe máa yanjú ẹ̀ tí wọ́n máa rí ṣe kan bẹ̀rẹ̀ sí ní kọ pé àwọn ń wá kiri wọn ò fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ torí wọn ò fẹ́ káwa mọ̀ pé wọn ò fẹ́ káwa tètè jí pé àwọn fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ so àwa ń sọ ń sìn torí náà làwa ṣe ń jáde làwa ń ṣàlàyé fún ọmọ Yorùbá pé ẹ wá o tí wọ́n ní èrò ọkàn wọn rèé o àṣírí yẹn ni àwọn bàbá wa Navy Commodore Kunle Olawunmi náà tú síta yìí o ẹ jẹ́ kí a fetí sí o gbogbo ẹ̀yin tẹ̀sí nígbàgbọ́ nu wọn Nàìjíríà ẹ jọ̀ọ́ tètè jí o àǹkọ́ táwọn aráàbí ní lọ́kàn ni pé wọ́n máa gbalẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́ mo dẹ̀ wá fẹ́ fi àsìkò yìí ẹ jẹ́ kí n wo kinní ọ̀hún náà tí má lè rí tí mo lè rí ṣe báyìí ẹ jẹ́ kí n sáré ṣe nǹkan kan àwọn nǹkan méjì kan mo fẹ́ fi hàn wá mo akọ́kọ́ ka ìkànnà bóyá àwọn tó bá ti ń tẹ̀lé mi lórí Citizen AY ẹ ti rí àmọ́ mo rò pé ó jẹ́ nǹkan tá lè fi hàn ẹ jẹ́ kí n gbé jáde náà ó ń dà mo kàn máa wá jáde tí má ti rí ń sìn màá wá gbé jáde fún yín ẹ lè rí so a wá kà á díẹ̀díẹ̀ tó bá ṣe é ṣe à lè kà á díẹ̀díẹ̀ mo fẹ́ kí àwọn àtàwà ń bí kẹ́ mọ̀ yẹn màá wá tún wá fi àwọn mo dẹ̀ fẹ́ fi èèyàn kan pàtàkì tí gbogbo wa ò tiẹ̀ mọ̀ pé ibi tí ọkàn wọn wà nìyẹn èrò ọkàn àwọn arábì ó dẹ̀ á wá jẹ́ kó yé wa pé láti kékeré àwọn Fúlàní kò sí ń tẹ̀lé bá wọn sọ láti kékeré wọ́n ti wo ilẹ̀ wọn gẹ́gẹ́ bíi tiwọn ilẹ̀ wa gẹ́gẹ́ bíi tiwọn pé ẹ̀tọ́ tàwọn ni nǹkan tí àwọn bàbá tó bí bàbá wa tàwọn ti sọ ló máa ṣe lórí àwa onílẹ̀ tọ́rọ̀ mi yé yín ẹ jẹ́ kí n wá mo tẹ̀ tún rí ọ̀kan tí mo láti sọ ń sìn bẹ́ẹ̀ ṣe ń sọ pé one Nigeria máa pàrà sórí yẹn torí mi ì tó fẹ́ kó tún fa ọ̀rọ̀ yẹn lọ gun lọ títí tí mi fẹ́ dúró pẹ́ ń dẹ̀ máa play governor kan fún yín pàpà tẹ́ máa gbọ́ ń sìn kẹ́lẹ̀ mọ̀ pé ń tà ń sọ yìí kò ń ṣe nǹkan kékeré bọ́ o mo fẹ́ fi eléyìí hàn yín náà ni ẹ jẹ́ àwọn ṣóṣeéṣe ṣẹ́rí Uthman mo ti àti sọ lánàá mo tún mọ̀ máa mú wá ṣẹ́rí nǹkan tí Uthman Danfodio sọ̀rọ̀ yìí ó ní nínú ìlú tuntun tó ń pè ní Nàìjíríà ó máa jẹ́ ogún bàbá tó bí bàbá wa Uthman Danfodio wọ́n ní àwọn ò ní jẹ́ kí agbára kúrò lọ́wọ́ tàwa a máa lo àwọn Haúsá a máa lò wọ́n bíi àwọn irinṣẹ́ láti fi darí àwọn tó ń wà ní gúúsù láti fi darí wọn kàdẹ̀ ṣẹ́gun lórí wọn pé wọn ò dẹ̀ ń lè gbérí láti di olórí lórí tàwa àwọn ò dẹ̀ ń jẹ́ kí wọ́n lè kán lè gbìmọ̀ láti ṣe báwọn ṣe ọjọ́ ọ̀la tó dáa fáwọn ọmọ wọn ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ mi yẹ yín ìyẹn ní o
ìkejì mo dẹ̀ ti sọ orúkọ tí wọ́n pe orúkọ títì tó wà ní Victoria Island òun ni pupa tó wà níbí yẹn Amadu Bello Way aláti yọ kúrò torí ibẹ̀ yẹn náà sọ pé wọn ò ní fi ibẹ̀ náà máa fi Quran sí wọ́n ní pé àwọn onídúró àfi tí Quran bá ti débẹ̀ yẹn táwọn bá ti lè fi Quran síbẹ̀ yẹn ó ti di tàwọn ẹ jẹ́ kó yé wa o n tí mò ń sọ yìí kì í ṣe nǹkan kí ẹ lọ yẹ̀ wò mo á fi mo ṣáà ní kí n fi ọ̀rọ̀ yẹn hàn yín ọ̀rọ̀ kan tó wá ṣe pàtàkì sìn ni mo fẹ́ wá tó wà tó tún tí àwọn kan tẹ́ ẹ lè má mọ̀ ọ̀rọ̀ yìí àmọ́ èní mo fẹ́ kó ẹ mọ̀ torí gbogbo àwọn kan wọ́n máa ń sọ pé Amadu Bello èèyàn dáadáa ni ẹ̀hún ló darí ìlú ńgbà tí kíní kan wọ́n á sọ gbogbo ìtàn yẹn gbogbo wa náà á gbà ẹ̀tàn ló bá dé èròǹgbà ọkàn wọn gangan ẹ máa fi hàn yín sìn ẹ máa wòran èròǹgbà ọkàn wọn gangan báyìí pátápátá òun lẹ máa rí sìn ẹ jẹ́ kí n wá gbé jáde ẹ ṣáà mọ Tafawa Balewa ẹ jẹ́ ká ṣe báyìí ṣé òun nìyẹn ń bọ̀ ẹ kúrò ní kíni mo láti fi kíní ilẹ̀ ó ṣe pàtàkì ẹ ṣáà má bínú sí mi. Okay. Anyway, so mo fẹ́ fi kí mo ti rí òun rè ṣé òun ni àwọn kan tó ti ń pè mí ẹ má bínú èwo ló tún ń pè mí báyìí irọ́ mi lè gbé ń sìn ok mo ń bọ̀ ẹ ṣáà mo sùúrù mo fẹ́ kẹ́ka kíní kan ṣe déédéé tó wà ń bíbá ń sìn wọ́n pè ní Tafawa Balewa ẹ má bínú pé akọ Tafawa Balewa ni mo fẹ́ kọ alẹ́ àná à ń ṣe àwọn ìwádìí kan lórí ọ̀rọ̀ yìí kẹ́lẹ́ fi mọ̀ pé kíní yìí wọ́n ti ń kọ́ wọn àtọmọdé àtàgbà wọn Fúlàní wọ́n ti wọlé wa gẹ́gẹ́ bí ẹ̀tọ́ tiwọn àwa dẹ́ gbọ́dọ̀ kọ́ torí náà ẹ rí i pé kò sí ní tẹ́lẹ̀ bá wọn sọ ntọ́ fẹ́ ṣe náà máa ṣe ntọ́ fẹ́ ṣe yẹn ni pé wọ́n fẹ́ gbalẹ̀ wa àwa ò dẹ̀ gbọ́dọ̀ gbà á ṣọ́nà mi yẹn yín àwa ò gbọ́dọ̀ gbà á àwa a gbọ́dọ̀ kọ́ pátápátá látòkè délẹ̀ ẹ jẹ́ kí n ka nǹkan tí wọ́n sọ fún yín ẹ jẹ́ n ká fún yín ẹ máa kẹ́ máa gbọ́ wọ́n ní we do not want southern neighbours to interfere in our development ìyẹn Amadu Bello òun ló sọ eléyìí o ó ní a fẹ́ kí àwọn ará gúúsù kí wọ́n tọwọ́ bọ ìlọsíwájú ilẹ̀ àwa arẹwà tọ́rọ mi yé yín so wọ́n tún á kọ́ wọ́n ní we have never wọ́n ní pé àwa àtọmọ́ wọn pé àwa ò ń bá wọn ṣe à ń bá wọn lò wọ́n ní àwọn ò ń bá wa dá sí nǹkan táwa ń ṣe so ẹ lè mọ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ ń jẹran tí wọ́n ń gbé wá fún yín èròǹgbà ọkàn wọn gangan là ń gbọ́ yìí o ǹjẹ́ ẹ rò pé ẹ ń fi ẹ̀mí yín ǹjẹ́ kì í jẹ́ pé ẹ ń fi ẹ̀mí lé àwọn ọ̀tá yín lọ́wọ́ mo kàn ń béèrè ni o wọ́n ti sọ sí wọ́n ní pé àwọn ò ní nǹkan kan láti bá wa ṣe wọ́n dẹ̀ gbogbo ọ̀dẹ̀ náà sọ kíní yìí o bẹ́ẹ̀ ọwọ́ àwọn tó ní pé àwọn ò kà wá kó èèyàn láti lọ gba ẹran ẹ rí pé à ń fira wá sínú ewu mo ìmọ̀ bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n gbọ́ nǹkan tí bàbá yìí fẹ́ sọ ẹ káàsán mo wà láì báyìí ẹ má bínú hello ok kí lẹ wí. ṣe rí ìwé láì tọ́pì tẹ́ ìṣe yẹn. bẹ́ẹ̀ni sà. ṣe rí àwọn kìnìún lè yẹ kí n máa sọ fún àwọn èèyàn. bẹ́ẹ̀ni. ṣe rí but mistake kan wà bẹ́ẹ̀. ṣe rí mo ka right up kan. emir of Borno láyé Madam Fodio ló kọ right up yẹn. ó sọ statement kan. 1-2 làwọn Fúlàní máa ń lò. Islamization tẹ́ ń sọ yẹn irinṣẹ́ wọn ni. bẹ́ẹ̀ni. ẹ jẹ́ kí n sọ kérésì fún yín ṣé ní bá ti ń sọ Islamization ó yàtọ̀ sí Fulanization. ṣe rí the meaning of Islamization ni pé every Muslim aráyè irọ́ ni. ṣe rí wọ́n lo Islam láti dìbò wa ni. bẹ́ẹ̀ni. wọ́n mọ̀ pé táwọn
Islam làwọn ń gbé bọ̀ àwọn Yorùbá kan àwọn other tribe kankan òun náà ni Muslim á fara mọ́ wọn. bẹ́ẹ̀ni. ṣe rí wọn padà pa wọn náà ni. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ẹ jẹ́ ká máa lo the word fulanization. fulanization yẹn ó ń jẹ́ káwọn èèyàn mọ extent problem tó ń bọ̀. bẹ́ẹ̀ni wọ́n sì mọ̀ bẹ́ẹ̀ni àwọn ọba tó ń support wọn. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni wọ́n sì máa pa àwọn ọba yẹn náà. bẹ́ẹ̀ni fulanization kí máa sọ náà nìyẹn fulanization náà ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. fulanization ni bẹ́ẹ̀ni nínú olúwo tó ń tanra ẹ̀ bẹ́ẹ̀ni tó ń sọ pé òun muslim òun invite àwọn fúlàní bẹ́ẹ̀ni kò mọ nǹkan tó ń ṣe. kò mọ̀. fúlàní ò lè never wà lọ́ndà ẹ̀ àsọba. bẹ́ẹ̀ni ó máa padà pa ẹ̀ ni. bẹ́ẹ̀ni ó tọrọ. the only thing ni pé wọ́n ń pè ní islamization sin so that wọ́n attract àwọn muslim. bẹ́ẹ̀ni àwọn muslim kọ̀ọ̀kan tó jẹ́ fanatics tí ò ronú. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. àwọn muslim kọ̀ọ̀kan tí ò ronú. bẹ́ẹ̀ni. wọ́n á lè sọ pé àwọn gbà wọ́n. And that is why I want us to be clear about what we're saying in media yẹn pé look these people their agenda is not even for Muslims it is for Fulani. bẹ́ẹ̀ni. because tẹ́bá gbogbo tí ó pààyàn jù sí Zamfara ni. bẹ́ẹ̀ni. Muslim ló wà ń bẹ̀. bẹ́ẹ̀ni. but gbogbo ibi táwọn wà náà ń clear. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Plateau tó ti ń gbà ọdún mi tó wà lóyìnbó ọdún méje mo gbé ní Plateau state. bẹ́ẹ̀ni. àti Christian àti Muslim ni wọ́n ń pa. bẹ́ẹ̀ni. ẹ jọ ẹ jẹ́ ká máa lo the word fulanization ká bẹ́ẹ̀ni òun náà ni they want to fulanize. wọ́n fẹ́ fulanize ni Islam bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni. ẹ jẹ́ ká máa clear lórí media yẹn. ẹ ṣeun ẹ jọ kí ló kọ́ ẹ sà kí ni first name yín wọ́n ti drop okay wọ́n ti drop okay ẹ ṣeun ṣe àwọn pé mo sọ ńgbà tá a bẹ̀rẹ̀ mo ní fulanization mo dẹ̀ sọ pé nǹkan tí àwọn bàbá sọ wọ́n fẹ́ fulanize gbogbo ẹ̀ ni wọ́n fẹ́ sọ di fulanization ni wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ òun náà náà sọ yìí ẹ jẹ́ kí wọ́n máa ka nǹkan tí àwọn bàbá wa àwọn Amadu Bello tó sọ ẹ máa gbọ́ eléyìí ọ̀rọ̀ tó sọ kẹ́yìn yẹn ó máa jẹ́ kí ara yín tutù ara yín á tutù pé yé ẹ máa gbọ́ wọ́n ní we have never associated ourselves with the activities of these people àwọn tó ń pè ní people tó ń pè these people yàwá Yorùbá nìyẹn àtàwá Ìgbò we do not recognize them wọ́n ní àwọn wọn kà wá kún wọ́n ní àní àjọṣepọ̀ pẹ̀lú wọn lórí nǹkan tó máa ń ṣe wọ́n ní àwọn máa bèrè fẹ́tọ̀ tiwọn ńgbà yẹn wọ́n sọ pé tí àwọn amúnisìn tó ń kó wa papọ̀ tó máa ti lọ wọ́n ní lẹ́yìn yẹn o pé àwọn Fúlàní pé wọ́n máa ṣe iṣẹ́ tá a ṣe láti máa gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ pé àwọn ò ní dúró títí àwọn máa fi dé òkun conquest to the sea ṣẹ́ẹ̀tìrí ọ̀rọ̀ tó wà ń bẹ̀ yẹn mo fẹ́ ka bẹ̀ yẹn fún wa so máa ka gbogbo ẹ̀ látòkè nsìn we do not want our southern neighbours to interfere in our development we have never associated ourselves with the activities of these people we do not know them we do not recognize them and we share no responsibility in their actions we shall demand our rights so ẹjọ́ ń bo ní ẹ̀tọ́ tí àwa wà tẹ́ bá ń béèrè ẹ̀tọ́ tí yín níbo lẹ̀tọ́ tàwa ọmọ onílẹ̀ bó ló wà. we shall demand our rights when the time is right tí àsìkò bá tó. if the British quit Nigeria now at this stage the northern people will continue their uninterrupted conquest to the sea. wọ́n ní pé ńgbà táwọn amúnisìn Gẹ̀ẹ́sì tó bá ti lọ pé àwọn máa tẹ̀síwájú láti máa gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́ títí àwọn máa fi dé òkun. ìyẹn ló ń pè ẹni tó dẹ̀ sọ kínní Tafawa Balewa ni o Tafawa Balewa àṣírí ilẹ̀ ti gbọ́n yẹn o. torí náà àwọn tó máa kàn sọ pé Buhari nìkan ni ẹ ti ṣe mistake kì í ṣe Buhari nìkan o láti orí Uthman Dan Fodio wọ́n ń pa ìtàn yẹn fún àwọn ọmọ wọn àwọn tẹ́ ń pè ní darandaran bọ́n bá ṣe ń daran bọ́n ṣe ń fún ọmọ lọ́mú wọ́n ń sọ ìtàn Uthman Dan Fodio yẹn fún wọn àwọn tó bá ibikíbi tó bá wà wọ́n ń sọ ìtàn yẹn wọ́n ń sọ ìtàn yẹn báyìí pé ilẹ̀ yín ni o tásìkò bá tẹ máa múra o ẹ wá gbalẹ̀ torí náà ẹ lè máa bá àwọn aráàbí sọ̀rọ̀ nípa constitution ọ̀rọ̀ ti kọjá constitution wọ́n fẹ́ sọ ilẹ̀ yẹn di ilẹ̀ Fúlàní kán dẹ̀ pa àwa tá wà ń bẹ̀ kán gbà mọ́ wa lọ́wọ́ sọ̀rọ̀ mi yé yín ibi tọ́rọ̀ yẹn ń lọ òun láti rí yìí ẹjọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá ń bá wọn sọ tẹ́ bá sọ pé ẹ̀ ń sọ constitution ìwé òfin sọ pé ìwé òfin ẹ wò ẹ kàn ń tanra yín ni ìwé òfin sọ pé báyìí ni ẹ ń tanra yín ni n táwọn fẹ́ lọ́ máa ṣe ẹ gbọ́ ńgbà tí Navy Commodore Kunle Olawunmi ńgbà tán sọ
wọ́n ní pé àwọn arábì mindset wọn ni pé káwọn gba èròǹgbà ọkàn wọn lápapọ̀ ni pé ilẹ̀ yẹn táwọn ní kò dé sí tó máa yẹ kódà gbogbo àgbáyé lè máa pariwo àwọn máa gbalẹ̀ yẹn sẹ̀ torí wọ́n dẹ̀ ṣe àwọn ètò yẹn wọ́n ti ro oko gbogbo àǹfààní yẹn rò sọ́dọ̀ wọn ìbọn ni o owó ni o gbogbo ẹ̀ wọ́n dẹ̀ ti múra láti gba kíní ìmọ̀ wa lọ́wọ́ ẹ jẹ́ kó yé àwọn bàbá wa tó ń bá wa sọ wọ́n Nàìjíríà èròǹgbà ọkàn wọn rèé o Tafawa Balewa tí gbogbo wọn sọ pé èèyàn tó dá ní èèyàn tó dá ó sọ ó ní àwọn ò ní dúró ẹ máa gbọ́ the northern people will continue their uninterrupted conquest to the sea ẹ jẹ́ wá ṣàlàyé fún mi ìtumọ̀ yẹn ni pé wọ́n ní àwọn ará Àrẹwà àwọn ò ní dúró títí àwọn máa fi dé òkun pa àwọn máa gba gbogbo ilẹ̀ yẹn ẹ wá ṣàlàyé fún mi èwo nínú ọ̀rọ̀ yẹn ló wá jẹ́ pé àwọn pé ló mú àjọṣe wá èwo nínú ọ̀rọ̀ yẹn ló mú ọ̀rọ̀ àjọṣe tí àwọn bàbá wa tó ń sọ pé ẹ máa jẹ́wọ́ Nàìjíríà dandan èwo ló mú wá èwo ló tọmọ ẹ jọ kán wá ṣàlàyé yẹn fún wa o kán wá ṣàlàyé ẹ̀ torí ẹ̀ mo ní a ní ká mú eléyìí ká fi tó wa létí lénìí pé àwọn ọ̀rọ̀ báyìí o ó ṣe pàtàkì o àwọn èèyàn ṣàṣà ló mọ ọ̀rọ̀ tí à ń sọ yìí bá dẹ̀ ṣe sọ wọ́n fẹ́ sọ bẹ̀ yẹn pátápátá látòkèdélẹ̀ wọ́n fẹ́ sọ di ilẹ̀ Fúlàní àwa tó bá tabádẹ̀ wá kù ń bẹ̀ lórí ilẹ̀ tí bàbá tẹ wá àwa di ẹrú a gbọ́dọ̀ gbá o ǹjẹ́ ẹ rí i pé ìṣọ̀kan wa báyìí ó ti wá di kókó ó ti wá di ọ̀rọ̀ tó ṣe pàtàkì gan kò dẹ̀ ń sọ̀rọ̀ pé kì í dẹ̀ ń ṣe sísọ lásán báyìí aláti bẹ̀rẹ̀ sí ní fi àpẹẹrẹ ẹ̀ lẹ̀ màá dẹ̀ fẹ́ wá sọ kinní kan mo fẹ́ wá fi kinní kan hàn wá o nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí máa gbọ́ ilé ìkúrò sí i mo kàn fẹ́ fi yẹn so ẹ ṣeun mo fẹ́ fi kinní kan hàn wá o lórí ọ̀rọ̀ ẹ̀sìn náà ni eléyìí tí mo ń sọ sẹ́rí fúlànization lọ bá wa ẹ má jẹ́ ká tanra wa fúlànization ni gẹ́gẹ́ bí àwọn alàgbà yẹn ṣe sọ tó máa sọ fún mi pé mùsùlùmí ọ̀rọ̀ Islam irọ́ ni o fúlànization ẹ̀yin tẹ́ bá sọ pé ẹ̀ ń gbàgbọ́ nínú Islam nìyí tó bá dásìkò tó bá ti gbà tó fẹ́ gbà wọ́n á kàn pa ọ̀tá wọn tọ́rọ̀ mi yẹ yín nítorí máa ṣe nìyẹn mo fẹ́ kẹ́ káwa wá bẹ̀ sí ní rokin nìkan nǹkan táwa láti máa ṣe lèmi fi hàn yín o ara nǹkan táwa máa láti máa ṣe torí kò ṣe nǹkan ṣẹ́ríṣẹ́ ìkí ń ṣiṣẹ́ èèyàn kan kàn lè sọ pé àmọ́ ní ọgbọ́n nìkan èmi nìkan ni no gbogbo wa lálá lọ́wọ́ ní kinní gbogbo wa ẹ jẹ́ ká tètè ya múṣẹ́ ya káya kọwọ́ bọ̀ káya mójútó kíákíá ẹ jẹ́ kí n wá fi kinní yìí hàn mo máa sọ kinní kan lẹ́yìn yẹn náà ẹ jẹ́ kí n kọ́kọ́ fi ọ̀rọ̀ yìí kí n fi tó wa létí ṣé òun nìyẹn ẹ má bínú ẹ̀hún náà ni yà ń bọ̀ ẹ jẹ́ kí n fi lè tó wa mo fẹ́ fi lè àwòrán yìí ṣe pàtàkì àwọn kan tún ti ń pè mí ẹ má bínú ok mo ń bọ̀ hello káàsán ẹ ǹlẹ́ à ń gbọ́ yín à ń gbọ́ yín yes sir à ń gbọ́ yín mọ̀ ẹ kú iṣẹ́ tẹ́ ń ṣe náà àwa nìyẹn mọ̀ ṣe rí nǹkan tí mi fẹ́ contribute ni wípé just like the last caller said bẹ́ẹ̀ni ṣe rí Fúlàní ò ní ẹ̀sìn bẹ́ẹ̀ni wọn ò ní Islam ò kì í ṣe ẹ̀sìn wọn ẹ ṣeun Islam ò kì í ṣe ẹ̀sìn wọn ẹ ṣeun ẹ ti gbà nǹkan tí wọ́n ń sìn ni wípé kán gba ilẹ̀ ẹ ṣeun ẹ̀hún lẹ̀sìn wọn by religion ẹ ṣeun wọn ní any religion kankan so ẹni tó bá ń tọra ẹ̀ àwọn olúwo tó ń kó aṣọ clown wọ̀ tó dàbí eégún ọmọ àlè Yorùbá ológogoro nígbó àwọn tó fi jọba náà jẹ̀bi tó ń ṣe kínní Àfọ̀njá wọ́n ṣe Àfọ̀njá náà ló ṣe máa gbẹ̀yìn then kọ́kọ́ tí mo fẹ́ fẹ́ point out ni wípé sẹ́yìn mọ̀ pé Buhari sọ pé ó ní at the end of the day only his government will not be termed a failed government. Òun ò ní fail. Nǹkan tó ń sọ kò yé Nàìjíríà. Kò yé Nàìjíríà. So already ó ti fail. Kò sí ṣé ó ń sọ in time pé òun máa tún Nàìjíríà ṣe ni gbogbo nǹkan tó ń promise òun máa ṣe ni. It's not in that time ló ń sọ. Ó ń sọ fún Nàìjíríà wípé by the time tóun máa fi parí government òun á ti make sure pé target òun ti fulfill ilẹ̀ láti gba gbogbo ilẹ̀ Nàìjíríà. Oh sorry ẹ máa sọ̀rọ̀ lọ ìyẹn kan tún ti pè wọlé ẹ má bínú. fail láì gba Nàìjíríà.
fún Fúlàní. bẹ́ẹ̀ni nǹkan tó sọ nìyẹn. Ó sọ nìyẹn ṣé nǹkan tí mo sọ yé yín. Ó yé mi àgbọ́yé. Ó ń sọ fún Nàìjíríà pé last chance tó ń ní nìyí. Bẹ́ẹ̀ni. Òun mọ̀ pé lẹ́yìn ilé kò sí chance mọ́ láì àti láíláí. So òun ò dẹ̀ ní fail láti má gba ilẹ̀ Nàìjíríà fún Fúlàní. Gbogbo ìdánwò pé ó fẹ́ Islamize Nàìjíríà. Mùsùlùmí Islam gan kò kí ń ṣe ẹ̀sìn. Ó ṣe ẹ̀sìn Buhari. Buhari kò kí ẹ̀ nípa Islam àbí nǹkan tó kí ẹ̀ nípa ni pé ó fẹ́. Ó declares 300 and something grazing routes. Ara pé datagẹ̀dẹ̀ pé òun ò ní fail ni we not fail to achieve that. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. We not fail láti gba Nàìjíríà fún Fúlàní. That is it. Then to come back home àwa Yorùbá. Sẹ́rí gbogbo àwọn tẹ́ńtẹ́ ń pè ní àgbààgbà wa wọ̀nyí. Sẹ́rí Bíbélì sọ kínní kan ó ní ẹ má ṣe gbójú lé àwọn tí òun Ọlọ́run ti kọ̀ sílẹ̀ láti wá gbà yín. Ó ní nítorí pé òun Ọlọ́run ti kọ̀ sílẹ̀ ó ní ìgbàlà kankan ò sí lọ́wọ́ wọn ní ìrànlọ́wọ́ wa ò sí lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ni. Ṣé ẹ rí gbogbo àwọn ọba wọ̀nyí gbogbo àwọn tó ń pè ní àgbààgbà Yorùbá yẹn ìrànlọ́wọ́ Yorùbá ìrànlọ́wọ́ tribe Yorùbá kò sí lọ́wọ́ wọn because gbogbo wọn ní Fúlàní ti fi orí wọn sí abẹ́. Owó àbú wọn tó fi ń ṣe àbú wọn ní àlejò. Èmi ọmọ ẹlẹ́ran wọn tó ń jẹ egun mọ kí wọn tó ń ṣiṣẹ́ tó jẹ́ pé babode chop gbogbo peanut tí wọ́n fún wọn tó fi ń háyà jet tó fi ń ra jet tó fi ń gbéyàwó tó fi ń kóyàwó jọ tó fi ń travel lọ sínú ìlú àwọn ẹlẹ́ni tí wọ́n ṣiṣẹ́ tí wọ́n ṣe everything. Unfortunately àwọn ìlú tó ti ń lọ tó lọ ń ṣe tó ń gbádùn tó fi gbà wọ́n gbádùn best hotel iná àti gbogbo ẹ̀ wọ́n mọ̀ pé Africa wa èèyàn dúdú this endanger because àwa èèyàn dúdú sí àti the endangered species on the planet Earth. Everybody want to have the peace of us. So you understand? Wọ́n fẹ́ gba ilẹ̀ wa wọ́n fẹ́ pa dúdú run wọ́n fẹ́ gba continent tí Ọlọ́run fi dúdú sí wọ́n fẹ́ gbà. Bẹ́ẹ̀ni. Ìlú tí àwọn pípù yìí lọ tí wọ́n lọ ń gbádùn àwọn tó fi ìpín tó káwọn ọmọ sí tó ń kàwé mẹ́ẹ̀ tó ń ṣe it's funny enough most of these countries èèyàn dúdú tó wá kó ní ẹrú l'Amẹ́ríkà ló develop àwọn ìlú wọ̀nyí. Bẹ́ẹ̀ni. Àwọn ni wọ́n ṣiṣẹ́ tó fi develop àwọn ìlú wọ̀nyí ẹ tún wá wo àwa èèyàn dídú àwa endangered species yìí náà sìn yìí many of the best of the best èèyàn dúdú ni. Surgeon, best of the best èèyàn dúdú ni scientist èèyàn dúdú ni and all those things computer dance ṣèbí Igbo ló ṣèbí through Igbo ni Ọlọ́run fi fún wọn ní breakthrough computer títí dọ̀la all over the world so kí là ń sọ ṣe rí ẹ wo tí Yorùbá youth àtàwọn middle age àwọn tó mọ òótọ́ tí wọ́n bá dìde but the unfortunate ni wípé irú àwọn Tinubu sí irú àwọn youth tó ti corrupt ṣe pé yes inú wọn náà ń dùn àwọn náà irú àwọn MC Olúọmọ àti the rest àwọn gang àwọn tí Ọlọ́run ti reject àwọn tí Ọlọ́run ti kẹ̀yìn sí àwọn tó jẹ́ pé àtúbọ̀tán wọn ò ní dáa àwọn tó jẹ́ pé ọ̀run àpáàdì ní gbogbo generation wọn máa end up sí wọ́n fipá wọn jayé wọn ráyè kọ́kọ́ jẹ because at the end of the day ìparun ló máa jẹ́ tiwọn wọ́n ti corrupt wọn ready àti fight if not that Fúlàní wá wọ́n kó àwọn Yorùbá wọ́n ní wọ́n kó lára group MC Olúọmọ wọ́n kó àwọn gáàngì ní wọ́n kó lára OPC náà fi lọ sí wọ́n gbé babaláwo mẹ́ta wọ́n fi lọ lé Sunday Ìgbòho láti lọ pa. àwọn kan dẹ̀ ó ń gbèjà Yorùbá kí Yorùbá má parun so ṣe ráyè ń sìn ṣe ti rí wípé ọ̀rọ̀ wa di ọwọ́ Ọlọ́run ṣùgbọ́n kìíní kan stand out o nígbà tí Ọlọ́run fẹ́ pa Sódómù àti Gòmórà run ó ní tóun bá lè gbà tí Abrahamu bẹ̀bẹ̀ títí ó ní èèyàn 10 tóun bá lè rí èèyàn 10 wọn á dá ìlú náà sí mo mọ̀ pé àwọn ènìyàn Ọlọ́run náà kì í ṣe àwọn babaláwo pásítọ̀ o kò ṣe àwọn ẹlẹ́mìí òkùnkùn pásítọ̀ ni mò ń sọ o tó pé àwọn ní pásítọ̀ tó ń ṣe business o tó ń bá màmí wọ̀tá sùn tó ti wọ ẹgbẹ́ ògbóni tó ń ṣe mírèkù òṣì mírèkù tí ò sí lọ́wọ́ wọn àwọn ọmọ sátánì tó pé àwọn ní pásítọ̀ tó pé àwọn yẹn kọ́ ni mo ṣùgbọ́n mo mọ̀ pé àwọn genuine children of God tó ń intercede fún ilẹ̀ Yorùbá wọ́n ju 10 lọ ní gbogbo àgbáyé Ọlọ́run á ṣàánú
ìran Yorùbá ò ní parun àwọn ọ̀tá Yorùbá àwọn ìta ìran yìí ló máa parun tilétilé lórúkọ Jésù nǹkan tí mo fẹ́ contribute yẹn then fún brother wa tí wọ́n declare wanted well ó understand wọn better ó máa declare wanted already ó understand wọn better ó mọ bó ṣe máa deal pẹ̀lú wọn ó mọ bó ṣe máa deal pẹ̀lú situation yẹn ṣùgbọ́n one thing tí mo fẹ́ sọ nìwí Gumi sọ jù yẹn lọ. bẹ́ẹ̀ni ẹ ṣeun wọ́n sọ jù yẹn lọ wọ́n wọ fìlà máa wò bẹ̀ nígbà tó sọ yẹn wọ́n wọ fìlà máa wò bẹ̀. ok àwọn Fúlàní wọ́n sọ jù yẹn lọ. bẹ́ẹ̀ni kẹsíọ́mùsì Kàtúrè or whatever wọ́n sọ jù yẹn lọ àwọn Magba wọ́n sọ jù yẹn lọ. bẹ́ẹ̀ni Géhù àmì sábà gábéjì Ṣéhù sọ jù yẹn lọ ṣùgbọ́n torí pé ó jẹ́ Yorùbá ló sọ̀rọ̀ wọ́n ti rí bọ́ ṣe ń gun Yorùbá ní gàgà síbẹ̀ àwọn tí wọ́n pera wọn ní àgbà lídà Yorùbá náà àwọn oníjẹgúdújẹrá olè wọ́n sì lè kó síbẹ̀ máa wo ìgbà tó bá mú ẹni yìí máa wo nǹkan tí Yorùbá máa ṣe. ọwọ́ wọn ò ní tẹ̀ lágbára Ọlọ́run ọwọ́ wọn ò ní tẹ̀. tó bá jẹ́ kó rí òun mú sẹ́mi pé ó understand wọn bẹ́ẹ̀ ó understand wọn gbogbo ìtàn sọ ìgbà ó lè má sí Nàìjíríà. ẹ ti gbájú so ẹ ṣeun ok ma ṣeun ẹ ṣeun ma ẹ jọ kí ni first name yín ma kí n kọ́kọ́ first name yín àbí tẹ́ bá fẹ́ sọ. ẹ kàn sọ pé ab ok ẹ ṣeun ok ẹ dà ma ẹ ṣeun ó yé mi ẹ ṣeun àsọ̀rọ̀ hello oh god phone ta ok hand and accent ok ẹ bá ọ dá sí hello oh gosh hello. What's it hang? Hello? Okay. Hello, caller. Hello? Hello? Yeah, mo ń gbọ́ yín sà. Àìsí ó nìyẹn, ẹ bá dá sí, ẹ ṣeun. Èyí tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ wípé àwọn Fúlàní wọ́n ti fẹ́ gba ilẹ̀ wa tán. Bẹ́ẹ̀ni. In fact, wọ́n ti gbà á already. Because tẹ́rí Dangote refinery tó lọ kọ́ síbẹ̀ yẹn. òun náà fẹ́ fi kó àwọn Fúlàní wọlé. now wọ́n dẹ̀ wá ń sọ nísìnyí pé ìwọ tó bá ń import petroleum wọlé tó bá ní refinery wọ́n máa sì sí license ẹ̀. so tán bá dẹ̀ ti gba gbogbo license àwọn tó ń ṣe ṣúgà àwọn tó ń ṣe sìmẹ́ǹtì àwọn tó ń gbé crude oil wọlé kí ló tún kù. bẹ́ẹ̀ni. system tó fẹ́ lò òun nìyẹn láti fi kó àwọn Fúlàní wọlé tó bá dẹ̀ ti kó wọn wọlé wọ́n máa ní Dangote workers ni wọ́n so wọ́n máa wá dominate pé kò ní sí power fún anybody mọ́ so the best thing nísìnyí wípé káwọn Yorùbá tó jẹ́ àgbààgbà Yorùbá wọ́n tó tètè bẹ̀rẹ̀ sí ní máa dìde báyìí nísìnyí otherwise Ọlọ́run má jẹ́ kí omi kó lọ ti ẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu because agenda àwọn Fúlàní yẹn wọ́n fẹ́ gba ilẹ̀ ni. Fulanization agenda ni agenda ni bẹ́ẹ̀ ni ẹ ṣeun ẹ jọ kí ló kọ́ yín sà. wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ ni. tá a bá dẹ̀ ti lè jẹ́ kí wọ́n kó àwọn Fúlàní wọlé láti máa ṣiṣẹ́ ní Dangote refinery wọ́n ń ṣiṣẹ́ ní Ọbájánà wọ́n ń ṣiṣẹ́ ní gbogbo ilẹ̀ Yorùbá definitely tí Dangote tó bá náà wò produce anything kí la fẹ́ ṣe kò ságbára mọ́ so ẹ bá àgbà àwọn èèyàn wa ṣàkíyèsí ọlọ́wà fún ẹ jọ kí ló kọ́ yín sà. Hello? Matthew ló ń pè. Matthew ok ẹ ṣeun gan ni ẹ ṣeun gan ni sà ẹ ṣeun kò ní tiwa kò ní ra ọdún àgbèwà o ẹ ṣeun ó dàbọ̀ ó dúpẹ́ ó dàbọ̀. So òun lẹ ti gbọ́ yẹn ẹ jẹ́ kí n sáré ṣe kínní mo fẹ́ sáré ṣe àwọn nǹkan tó wà lórí tẹ̀rí lórí kínní yẹn ẹ jọ mo kàn fẹ́ tẹ́rí àwòrán tó wà lókè yìí mo kàn fẹ́ fi hàn wá ni o pé àwọn ní Russia ẹ rí i pé àwọn pastor àbí priest ló ń gbàdúrà sórí ìbọn tí àwọn tán máa lò. Ìdí tí mo yẹ sọ kínní yìí ni pé ó dáa bá ṣe ń gbàdúrà ó dáa àmọ́ àdúrà nìkan ṣoṣo kò lè gbà wá o. Àpẹẹrẹ ẹ̀lẹ́ ń wò lórí àwòrán yìí àdúrà nìkan ṣoṣo ò ní gbà wá Ọlọ́run á bá wa ṣe o mo fẹ́ ká ní lọ́kàn
ká kún fún àdúrà àmọ́ nǹkan tá a máa fi dáàbò bo ara wa nílẹ̀ Yorùbá ẹ jẹ́ ká ní tòsí torí gbogbo àwọn tí wọ́n ń sọ fún yín pé kẹ́kọ̀ọ́ máa gbàdúrà ó dáa náà o àmọ́ ṣé wọ́n ń sọ fún yín pé ẹ wá ọ̀bẹ bá ṣe ń gbàdúrà o ẹ ní nǹkan láti fi dáàbò ara yín ṣe ní lọ́wọ́ o. Hello sir. Hello, I'm going sir. Mo ti court kẹ́ tó béèrè orúkọ mi lẹ́ẹ̀kan yẹn. Okay. Adé láti Coventry nìyẹn. Okay, Adé láti Coventry. Okay sir, ẹ ṣeun adúpẹ́, ẹ ṣeun gan ni sir. Ṣé rí in fact mo máa tó pé lẹ́yìn mi yẹn mo like àwọn contribution wọn. Ó máa yẹn àwọn fíìmù sábà nírú àwọn tó understand the situation bẹ́ẹ̀ yẹn ó máa dà. Bẹ́ẹ̀ni. Ṣé rí àwọn wa kọ́lọ̀ wọ́n sọ̀rọ̀ owó wọ́n relate pé àwọn tó ń gbowó people don't understand. Bẹ́ẹ̀ni. Ṣé rí gbogbo owó tí Tinubu idiot tí Tinubu tó lóun pín lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ni. 40 to 50 billion per month náà ló ń pín lọ́nà ń pa gbogbo ẹ̀ kò tó 500 billion lọ́dún. Bẹ́ẹ̀ni. ní wọ́ọ̀fù lásán àti tínká kò tó half a billion kò tó 500 billion lọ́dún. now ní tí Canada àti wọ́ọ̀fù federal government ń pa 6.5 trillion. ẹ mà ṣe o abẹ́rẹ́ báyìí. lọ́dọọdún bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ti sọ pé ìbẹ̀jùlẹ̀ kí tó ń gbé fún Dangote wọ́n á tún pa owó jù bẹ́ẹ̀ lọ in the next 10 years wọ́n ti handle gbogbo ẹ̀ fún Dangote. all this money tó yẹ pé àjà ni ká gba property wà lọ́wọ́ àwọn people yìí owó wà nílẹ̀ ká times 100 nǹkan tó náà ń kún sí. but the problem with them is that a lot of them wọ́n ti jẹ́ dodo wọn ò lè sọ dodo mọ́. irú Ọbásanjọ́ mò ń gbọ́ ó ń ṣe live program kan sì tó ń sọ fún wọn pé Nigeria will be together kìíní kankan ṣé ó máa ṣe bórí bàbá yẹn ti dàrú. máa play ẹ̀ sìn pápá máa play ẹ̀ mo máa play ẹ̀ mo máa play video yẹn dà pé recorded video ni mo dà pé mo máa play ẹ̀. mò ń wo live báyìí tó ń sọ̀sọ̀kúsọ lẹ́nu tí ó bá ṣe bórí èèyàn ti dàrú èèyàn ń sọ fún ẹ pé grandfather àwọn ló nílùú yín òun máa gbà lọ́wọ́ yín ẹ̀dẹ̀ tí ń sọ pé Nàìjíríà àwọn tó ń sọ restructuring ò ṣe nǹkan kan. ó ti kọjá àwọn arábí yóò ní wọ́n fẹ́ gbalẹ̀ wọ́n fẹ́ gbalẹ̀ ni ó ti tán wọ́n fẹ́ gbalẹ̀ yẹn pátápátá. they want to conquer you completely and take over you so that your next generation will be a slave to their own generation. bẹ́ẹ̀ni o. that is exactly what is at stake. and Nigeria Yorùbá ń sì wẹ̀ ká mọ kínní yẹn olè làwọn tó ń sọ restructuring. bẹ́ẹ̀ni ẹ jẹ́ ká pín ní kí gbogbo wa and we can achieve this thing. bẹ́ẹ̀ni àwọn kan sọ pé it's not achievable if 80% of us tabale gbogbo demonstration ta ló ń ṣe London kí 1 million lásán nù àwọn 5 million táwọn àbíbáyé ká dà sínú London will stand still. bẹ́ẹ̀ni kí 80% Yorùbá kan bá agree pa fẹ́ kúrò àwọn ní ìdógún kan bàbá àwọn kúrò ni. kọ́nà ọba aláàánú kó fún wa ṣe ẹ̀jẹ̀ máa ṣiṣẹ́ yín lọ ẹ ti ń ṣe lọ Ọlọ́run á fún yín ṣe ilé àtọmọ yín ọ̀nà yín Ọlọ́run á wò. àmì àṣẹ ẹ ṣe gan. ẹ ṣeun so ẹ ṣeun lẹ́tí gbọ́ yẹn o so ọ̀rọ̀ ńlá dẹ̀ lọ sọ yẹn ọwọ́ wa ló kù sí àwọn náà bí ìfẹ́ gbalẹ̀ ẹ wo ẹ yé bá wọn jiyàn pé constitution ló ṣe constitution ìyẹn ò kàn wọ́n ilẹ̀ yín ló fẹ́ gbà ẹ lè máa sọ ó wà ní ìwé òfin wọn kọ báyìí ẹ ń tanra yín ni okay so hello kọ́lá ẹgbọ́n sókè hello. hello sir. hello ẹ káàsán ni. mo kàn fẹ́ ṣàlàyé àwọn kankan fún yín ni àwọn information kan tí a ṣe gbọ́ a gbọ́ pé ìgbésẹ̀ tí wọ́n ṣe tó fẹ́ máa gbé sí wọ́n fẹ́ máa lé ìnáwó ṣe àwọn èèyàn wa ní airport. wọlé láti àwọn tó bá ṣẹ̀ ń wọlé so ẹni tó bá wọlé láti Lagos airport or Abuja airport wọ́n ní wọ́n máa lé ìnáwó ṣe kò tó wọ́n mọ̀ fáwọn náà finance Yorùbá nation. so wọ́n fẹ́ máa dáná dè wá pé kọ́ máa gbé wa. wọ́n fẹ́ máa nǹkan tó fẹ́ máa ṣe. ṣé ń gbọ́ oyin ẹ máa ṣe o ẹ ṣe ṣé ń gbà ọ lẹ́gbọ́ ilé yìí ẹsẹ̀ gbọ́ lọ́sàn-án yìí ẹ lè wọ́n ti drop ẹ ló ṣe ti gbọ́ o ṣé ń gbọ́ o àyàn kan ti drop ok ṣe ti gbọ́ nǹkan tó sọ ẹ ṣeun gan ni o ẹ ló kọ́lá ìjọ kí ló kọ yín hello àwa nìyẹn ìjọ kí ló kọ yín sà. ọmọọba Débísí lórúkọ tèmi. ok sà ẹ bá gbóhùn sókè ẹ ṣeun. ẹ̀kọ́ débi kan fẹ́ sọ nípa ọ̀rọ̀ yìí. bẹ́ẹ̀ sà ọ̀rọ̀ torí pé ti bá gbọ́ ọ̀rẹ́ mi kan wà fẹ́ tẹ̀tẹ̀ máa sọ̀rọ̀ India lè ní. bẹ́ẹ̀ni ok nígbà tẹ̀tẹ̀ máa sọ̀rọ̀ máa sọ pé àwọn ọba ò dá sí Ọbásanjọ́ ò dá sí Tinubu ò dá sí the other people they cannot go
who told us that sọ bẹ́ẹ̀ fún wa they are minority people ṣé báwa la yan pa síwájú wa bẹ́ẹ̀ bá kọ́ ọkùnrin òkè sá síwájú wọn ní kọ̀kọ́ tó lè ṣe fún wa they are minorities lọ́tọ́ adédìrán lọ́wọ́ wọn ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ wa sọ́nà ọba lọ́wọ́ ẹ wo Israeli bọ́ọ̀lù ti fẹ́ wọn tó èyí rẹ̀ ló pè wọ́n tí wàhálà bá dé wọn wọ ṣọ́ọ̀ṣì lọ o. òun náà ni ẹ ṣeun. thank you. a fèsì trọ́bù wọn. ẹ ṣeun ẹ ṣeun bẹ́ẹ̀ni. anybody tó bá ṣe kárakára wọn wọn sáré tìtì wọn. bẹ́ẹ̀ni. a ti fọkàn fún wọn. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. kíni ẹ jẹ́ ká gbé kíní kó lórí social media the next thing to do ní kẹ́kẹ́ ká wá. òun náà ni. because our people yìí ojoojúmọ́ náà ní plan. ojoojúmọ́ ni ojoojúmọ́ ni. all dem dey excuse here. bẹ́ẹ̀ni. before their plan to be excused. bẹ́ẹ̀ni. tó sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ni eru dimana yẹn ẹ jẹ́ ká mú ẹ̀hún náà ni kó jẹ́ wọ́n front wa bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni eru àwọn yẹn anídìí wọn bẹ́ẹ̀ni àwọn yẹn tá anídìí yẹn bẹ́ẹ̀ni anídìí àwọn tó ń sọ̀rọ̀ pé wọ́n Nàìjíríà wọ́n no ẹ pàgbé ọ̀rọ̀ àwọn yẹn bẹ́ẹ̀ni ẹ jẹ́ àwọn tó bá jẹ́ pé àbọ̀ pé ọtí wà gọ́ọ̀mẹ̀ntì tọ́lẹ̀ ló tọ́lẹ̀ tó fẹ́ sọ tó ń sọ ọkọ tó ṣẹlẹ̀ eru àwọn yẹn jẹ́ ká múra kọ́ jẹ́ pé kọ́ lead wa to this level. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni òótọ́ rẹ̀ sọ yẹn. bàbá mi ẹni sọ ọkọ fún yín tábà sọ pé àníjà tábà sọ pé Nàìjíríà ò ní irọ́ jẹ́ ká gbàgbé ẹni tó bá sọ bẹ́ẹ̀ ń tan ara ẹ̀ ni ó ń tan ara ẹ̀ ni torí ogun yẹn ti dé ayé àwọn tó ń kó wọlé. ẹ wo kan tó ṣẹlẹ̀ láti Afghanistan United Nations mọ̀ láti join nígbà tó ọ̀rọ̀ tí wàá gbẹ́yọ̀ lọ́sẹ̀ fẹ́ máa dìde bẹ́ẹ̀ni má jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ lórí social media. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. gbogbo tí wọ́n ti gba òmìnira lágbàáyé social media ẹ̀ fún wọn o action ẹ jẹ́ ká take. bẹ́ẹ̀ni action náà ni ara ń tà ń sọ náà nìyẹn so bẹ́ẹ̀ni. ọ̀rọ̀ kan wà mo sọ fún Kókìkí ní táìmù kan ní last year. tí bá kún lórí ètò mo lè padà pé. ẹ padà pè mí ẹ má sọ gbogbo ẹ̀ ń ta ẹ padà pè mí. ká organize kan yìí ká bẹ̀rẹ̀ sí execute lábẹ́lẹ̀. ẹ̀hún náà ni ẹ ṣeun ẹ ṣeun gan-an. tẹ́bá ní Yorùbá kì í ṣe yẹ burúkú tẹ́bá ní Yorùbá kì í ṣe oníjàgídíjàgan tó bá tó gbogbo kọ́kọ́ ní ìjà máa ń dàrú gbogbo kọ́kọ́ ní sùúrù máa ń túnṣe. bẹ́ẹ̀ni olódò ọ̀rọ̀. sùúrù ló gbé adébítà dé yìí. òun náà ni àsìkò yẹn ti kọjá. báyìí ní bẹ́ẹ̀ náà jẹ́ èèyàn kìíní tó wọn ò ní mọ̀ wa o oníkálukú onímọ̀ àyà rẹ̀ wọn ní mọ̀ kàtígórì ara wa. mo lè padà pé lẹ́yìn ètò àbí tí wọ́n fẹ́ opportunity WhatsApp number mi ni ẹ pè. mo ti rí mi mo ti kọ́ orúkọ yẹn sẹ́mi kọ́ nọ́mbà yẹn síbẹ̀ ẹ ṣeun. mo lè pè yín mo sọ̀rọ̀ ẹ fún Kókìkí ní láti ẹ̀. bẹ́ẹ̀ni mo tẹ́lẹ̀ kúkú sọ yẹn. Ọlọ́run àgbà fún wa àwọn wa lọ́wọ́ bọ̀tà àwọn máa ràn wá lọ́wọ́ torí pé Israẹli ràn wọn lọ́wọ́ Ọlọ́run ràn wọn lọ́wọ́. bẹ́ẹ̀ni ẹ ṣeun àgbọ̀yìn àmì àṣẹ ẹ ṣeun kan ní sàn àṣeyọrí lẹ́ẹ̀ máa ṣe àtẹ̀yìn náà àmì àṣẹ. wàhálà yóò ní jásá san tó bá délẹ̀ tán wọn ní fi ṣàwátì. àmì àṣẹ ẹ ṣeun gan ni mo dúpẹ́ ó dà ọ̀sà àsọ̀rọ̀ ó dà báyìí. so ẹ̀yin èèyàn ẹ jọ̀ọ́ o bá ṣe ń sọ̀rọ̀ yìí ó ṣe pàtàkì òun lẹ ti gbọ́ yẹn ń sìn wọ́n ní ṣẹ́rí ẹ jẹ́ ká ṣe báyìí ká sọ báyìí ẹ jọ̀ọ́ ẹ má ní pé òpó òwe díẹ̀ wọ́n ní ẹni yọ̀mùyọ̀mù ẹni òfin fúnfún kì í dún yọ̀mùyọ̀mù bẹ́ẹ̀ náà la máa wo ọ̀rọ̀ ti ìdáàbòbò àti àdúrà yìí tàbá kàn gbàdúrà lásán tí a fi nǹkan kan tì lẹ́yìn àdúrà yẹn kò ní í wáyé o tẹ́lọ̀ mi yẹn yín so ẹni tí ẹ bá fẹ́ jẹun tẹ́ ẹ fi nǹkan kan sẹ́ni tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ jẹun ẹ lè yó tẹ́lọ̀ mi yẹn yín àmọ́ tẹ́ bá gbàdúrà tẹ́ bá tún wá fi kíní ẹ̀ bẹ́ẹ̀ nǹkan tó wà lórí táwọn fi yẹn tẹ́ bá tún wá gbàdúrà ẹ wò wọ́n gbàdúrà sórí kíní ọ̀hún ni wọ́n gbàdúrà sórí ẹ̀ nítorí káwa máa ṣe nìyẹn o ẹ pé a kàn máa lọ síbi kan a máa lọ kóra wa jọ a máa gbàdúrà a wà ní nǹkan tó máa dáàbò bò wá ewu là ń kóra wa sí ẹ má jọ tara wa jẹ ní tèmi fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gangan ni mo ní kí n pé ọ̀rọ̀ yẹn ló gbé ọ̀rọ̀ yẹn débẹ̀ yẹn pé ká kúkú ya sọ ọ̀rọ̀ yẹn ní ọjọ́ mẹ́ta yìí ẹ gbọ́ nǹkan tó sọ pé wọ́n ti ń lo helicopter ti Nàìjíríà wọ́n fi ń pa àwọn èèyàn Nàìjíríà ẹ jẹ́ kí n gbé wá tó bá ṣe ṣe kí n jẹ́ irọ́ mi ò lè gbé wá mẹ́tí máa lẹ́yìn lẹ́yìn bá bọ̀ ní gbogbo wọlé so mo kàn fẹ́ kí gbogbo wa mọ̀ pé ó dáa o tẹ́ a máa lọ mọ́ṣáláṣí àbí chọ́ọ̀chì o nílẹ̀ Yorùbá ya ní nǹkan ìdáàbòbò lọ́wọ́ pé bá máa lọ church àbí ilé ẹ̀sìn o ó jẹ́ mùsùlùmí o ó jẹ́ kìrìtẹ́nì o ẹ ní nǹkan ìdáàbòbò lọ́wọ́ àwọn aráàbí ti wọlé tán
ẹ ti rí àwọn fídíò tá a ti ń play táwọn ìtàn ti ń kó àwọn Fúlàní túnú ọkọ̀ ẹ ti gbọ́ pé wọ́n tún máa lo Dangote fi wọlé mo dẹ̀ fẹ́ tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí àwọn màmá wa kan wọ́n sọ kíní kan sìn wọ́n ní pé gbogbo àwa tá à ń lọ lé sìn ká ṣọ́ra o wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lọ sí airport wọ́n á dúró dè wá tá a bá ṣe ń balẹ̀ báyìí wọ́n ti pé pé torí àwa là ń fún àwọn là ń ràn àwọn èèyàn lọ́wọ́ láti lè máa ní nǹkan kan lọ́wọ́ so àwọn ọ̀hún lè dábì wọ́n ti gbìyànjú àti dábẹ̀ yẹn dúró kò ṣeé ṣe àmọ́ tí a bá tó wọn kan tó wá fẹ́ ṣe é sìn wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní wá ṣe ọ̀tá wọn léṣe láìṣà wa tọ́rọ̀ mi yẹn so ẹ jọ̀ọ́ o mo rọ gbogbo wa o ọ̀rọ̀ yìí ṣe pàtàkì o kì í ṣọ̀rọ̀ eré o ẹ jẹ́ kẹ́ àwọn alọ́lé ẹja àrò oore ẹ má gbé wá sórí afẹ́fẹ́ tẹ bá ń lọ lé ẹ má gbé nǹkan ẹ má tẹ̀ fi nǹkan kan ẹ má tẹ̀ jẹ́ kẹ́yìn kan mọ̀ pé ẹ ń bọ̀ ẹ wà lójú àwọn tó ń mọ̀ wọ́n mọ̀ ń ṣọ́ màá dẹ̀ fẹ́ kẹ́ rò ó ṣé ó ṣe pàtàkì kẹ́ lọ lé dandan ẹ wo arábìnrin tán pa yẹn tó lọ sin màmá ẹ̀ láàrin ọ̀sẹ̀ kan wọ́n pa òun náà ara wọn dẹ̀ ló pa o ara wọn ló pa o ẹ jẹ́ kí n má rò pé bóyá akàn sọ yẹn lásán ẹ jẹ́ kí n mú yẹn fi hàn yín mò ń bọ̀ o kí ni ṣé mo lè ṣe báyìí ẹ jẹ́ kí n ṣe báyìí náà mò ń bọ̀ o mo kàn máa fi eléyìí hàn yín náà ni mo kàn fẹ́ kẹ́ wo fídíò yẹn kọ́sọ́ ó wà lórí Citizen AY mò ń bọ̀ o mo kàn fẹ́ sáré fi eléyìí hàn wá but àmọ́ nǹkan tí mo ń sọ ṣe rí nǹkan tẹ́ ẹ̀ ń wò yẹn ó dá ká gbàdúrà but ẹ wo ohun tó ń gbàdúrà sórí ẹ̀ òun lèmi ń sọ kí làwọn ń gbàdúrà sórí ẹ̀ ìbéèrè tèmi ń béèrè nìyẹn kí làwọn ń gbàdúrà sórí ẹ̀ a kàn lè gbàdúrà sórí afẹ́fẹ́ nìkan ká rò pé a máa dáàbò bo ara wa kò sí agbára náà tó lè ṣiṣẹ́ yẹn aláti fi nǹkan tì lẹ́yìn ẹ rí pé mi ò ní a má gbàdúrà o tèmi ń sọkàn yẹn o mi ò ní a má gbàdúrà o àmọ́ ó ṣe pàtàkì tá a máa gbàdúrà wa ká wo n ta fẹ́ ṣe torí a kàn lè máa gbàdúrà lásán ká dúró ká gbàdúrà gbàdúrà ẹ wo tán gbàdúrà sórí ẹ̀ ẹ wo tán gbàdúrà sórí ẹ̀ ẹ̀yin ẹ wo tán gbàdúrà sórí ẹ̀ mo kàn fẹ́ fi àpẹẹrẹ nǹkan tí wọ́n ṣe. Good evening ladies and gentlemen. mo máa play eléyìí sí kẹrì mo kàn fẹ́ fi play kẹfì mọ eléyìí mo fẹ́ play eléyìí fún yín kẹfì rí ni ṣẹ́rí eléyìí. Welcome to Citizen AY the platform. Mo kàn fẹ́ kọ́ wo. So those videos to you. Nigeria. Arábìnrin tí wọ́n pa ní jẹ́lò kan ní Mrs. Ọmọjúwà Bọ́láńlé Ọmọjúwà I think ẹ jẹ́ kí n sáré mi ò ní play gbogbo ẹ lè lọ wo lórí Citizen AY ń bọ̀ so right I'm gonna play the video ẹ máa gbọ́ wọn so ó lọ́lé lọ sí màmá ẹ̀ wọ́n dẹ̀ pa wọ́n dẹ̀ ná pé àwọn nǹkan tó pè ẹ̀ ń tán àwọn tó pa wọ́n pè wọ́n ní unknown gunmen ìtumọ̀ unknown gunmen yẹn ni pé àwọn Fúlàní terrorist wọ́n dẹ̀ pa wájú àwọn ọmọ ẹ̀ wọ́n pa wájú àwọn ọmọ ẹ̀ ẹ wò ó wù nìyẹn o kẹ máa wo ẹwà ọmọ náà kọ́dọ̀ ń fọ̀rùn kẹ máa wo ẹwà ẹ̀ ẹ wò ó there you go there ṣẹ́rí tá a bá ń sọ kì í ṣeré mọ́ o so wọ́n ń ṣe nǹkan tó ń sọ yẹn lóòótọ́ o wọ́n ṣe tó ń sọ yẹn lóòótọ́ o ó wálé lọ sí màmá ẹ̀. So ntí ó ń ṣẹlẹ̀ nìyẹn o táwa ò mọ̀ o kọ́nà fọ̀rùn kẹ Mrs. Ọmọjúwà ó lọ sí màmá ẹ̀ wọ́n dẹ̀ gba ẹ̀mí ẹ̀ àwọn tó dẹ̀ pa unknown gunmen náà pè wọ́n o unknown gunmen ni wọ́n pè wọ́n o unknown gunmen àwọn unknown gunmen ni wọ́n pè wọ́n ṣé ń gbọ́ mi so ara tí à ń sọ nìyẹn o ẹ jẹ́ kí ẹ má jẹ́ kí afikini kì í ṣeré eléyìí ti kọjá ọ̀rọ̀ ṣeré o aláti kì í ṣe eléyìí ṣe kì í ṣe ṣe rárá ibi tó ara àwa iwájú ewu gan la wà aláti sowọ́pọ̀ ká ṣe tó yẹ ká ṣe
ẹ̀yin mo dẹ̀ mú ọ̀rọ̀ yìí wá pé kẹ́ fi mọ n tó ń lọ nítorí náà ó dá bá ṣe ń gbàdúrà mi ò ní kẹ́ má gbàdúrà o àmọ́ ẹ wo táwọn ń gbàdúrà sórí ẹ̀ wọ́n ń gbàdúrà sórí nǹkan tó máa ti fi dáàbò bo ara wọn wọ́n ń gbàdúrà ní Russia dẹ̀ nìyẹn wọ́n ń gbàdúrà sórí nǹkan táwọn máa fi dáàbò bo ara wọn àwọn ò dúró lórí àkọ́kọ́ gbàdúrà sàtẹ́gùn wọn ò dúró lórí ẹ̀ o àwọn dúró wọ́n gbàdúrà wọ́n pèsè kinní yẹn wọ́n dẹ̀ gbàdúrà sórí ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń dáwó fún àwọn GO yín àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ jẹ́ ya ro ṣé wọ́n lè dáàbò bò yín báyìí torí ogun ti dé ṣé wọ́n lè dáàbò bò yín mo kàn béèrè ní o ṣé wọ́n lè dáàbò bò yín ẹ wo tó ṣẹlẹ̀ ṣé àwọn GO yín ṣé wọ́n ti ṣe irú nǹkan báyìí ṣé wọ́n ti ṣe fún yín ní lẹ́yìn wọn ò ṣe ẹ jẹ́ ká ro mo kàn ní kí n mú wá màá tún wá fi ìdí ẹ̀ tá ṣe láti ṣe kí ni màá padà sórí kí ni mo kàn fẹ́ fi eléyìí mo fẹ́ fi ọ̀rọ̀ yín hàn wá torí mo rí nǹkan kan ṣẹlẹ̀ lẹ́yìn ṣẹlẹ̀ helicopter tó wà níbẹ̀ yẹn mo máa ka ọ̀rọ̀ tó wà lórí ẹ̀ mo máa kà á fún yín ẹ jẹ́ kí n kà á kà á fún yín ṣẹlẹ̀ wọ́n ní wọ́n ń lo helicopter wa láti fi pa helicopter ilẹ̀ Nàìjíríà láti fi pa àwọn èèyàn máa ka bíbá fún yín Nigerian Air Force chopper fired gun on us. Victims hospitalized. Riverboat operations alleged. The 2 persons have been confirmed injured after surveillance helicopter allegedly belonging to the Nigerian Air Force shot at local boat traveling from Port Harcourt to Bonny Island in Rivers State on Thursday. The local wooden boat, which had 4 occupants, including the operator, was loaded with foodstuff. The manager of the Dogger Boat Owner Association at the Bonin Bile Nembe Water front of Port Harcourt, Isaiah Emmanuel, said on Friday that the 4 occupants of the boat were young men and the boat was not carrying any illegal product to warrant such an attack, which had left the workers with the local boat association injured and hospitalized. Yesterday, after my boat left for Boni, we got a call that the Air Force helicopter that was on patrol shot the boat and my men inside. When we went to confirm the incident, it was true. There were 2 in hospital, the rest jumped into the water. That is the driver and some other workers, but nobody died. If you go to Boni, you will see that the boat had lots of bullets on it. We did not carry any illegal product. It was just foodstuff, egg, gari, beans, and perishable items that we conveyed to Boni. So I don't know the reason behind the attack, he stated. While calling the government and the military authorities to investigate the incident, Emmanuel said that the boat operations were still contending with the pirate attacks only for Nigerian Air Force helicopter to allegedly open fire on his men. We are facing a lot of challenges. Pirates are always attacking our boats, kidnapping our people. So we want the government to assist us, he added. So, so and this is the similar irú helicopter báyìí ọkọ̀ òfurufú báyìí kékeré òun náà fi attack wọn. Ntí mo ṣe ń sọ gbogbo kínní ni pé ìjọba fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ kò tí ì yé wa ni. Wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ jẹ́ kí n ṣe báyìí. Let me just switch it to this. Yeah. Ìjọba fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ṣé ń gbọ́ mi? Wọ́n fẹ́ dìídì wá gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Kì í ṣe pé bóyá wọ́n sọ pé àbí àní kò sí àní-àní nínú ọ̀rọ̀ yìí. Wọ́n fẹ́ gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́ pátápátá. Àwa gan lè láti múra. Àwa gan wá láti múra láti sọ pé rárá o. Ilẹ̀ ti bàbá tàwọn eléyìí. Mo dẹ̀ ti ṣàlàyé fún wa pé àwọn ará bíi èròǹgbà wọn ní pé kán ṣàgbà kínní wọ́n fẹ́ wọn afẹ́ akọ̀ kán gbà mọ́ wa lọ́wọ́. Ẹ jẹ́ kí n tiẹ̀ mo fẹ́ ka kíní kan fún yín torí àwọn kan ti gbàgbé àwọn ọ̀rọ̀ kan mo dẹ̀ fẹ́ kí a rántí àwọn ọ̀rọ̀ yẹn. Bó mo ti bẹ̀rẹ̀ mo ṣàṣẹ ẹ̀kẹ́ àbí ń bọ̀ bó mo fi sí àyẹn lè kọ́ ń bọ̀ ẹ má bínú mo kàn fa sáré máa play nǹkan kan sìn. So kí n tó kásẹ̀ tó mo fẹ́ kẹ́ gbọ́ fídíò tí àwọn bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mo fẹ́ gbọ́ lẹ́ẹ̀kan sí bọ́dà má kàn wá jáde mo ń bọ̀ I'm just gonna so fún mi ní few minutes kí n sáré check kìíní out. So where is it? No nǹkan yẹn. Okay ṣé òun nìyẹn. Okay now so ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ wọn díẹ̀ mi ìmọ̀ tó bá ṣe é ṣe kẹ́ gbọ́ ọ̀rọ̀ wọn díẹ̀. Wọ́n ní àwọn èèyàn jankan-jankan tó ní ọkọ̀ tó lé pé àwọn ló máa gbé àwọn Boko Haram lẹ́yìn wọ́n wà nínú ìjọba lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Now. So mo ń bọ̀. Ẹni kábítì
àwọn alálẹ̀ wọ́n ti fà. When you do the processing and you do the analysis for dissemination, you discover that the end game for them is just in this country like a cannibal and it's a mindset. Kí ni mo sọ? Kẹ́ ṣí ọkàn yín, kẹ́ yí wa padà. On now. Lagos no. So why is the government the commander-in-chief of the armed forces? The general area of okay. Talk is that these people have been there all along. They never went anywhere. The bandits who perpetrated this attack have been there all along. Does the military really need, I mean, if this is something that is of concern to the security agencies, because it was only a matter of time from what it would seem that we're reading that these attacks were going to happen, it didn't really need to wait this long before they took action against people they knew were a security threat to not just them, but also the people around their environment. Yeah, Makwe, I may also shock you that some cadets have been abducted before now. Yay! What you abduct? Let me forward it. Because in all military institutions across Nigeria. And tell the Minister of Defense to put a stop to that. The defense institutions, they are sacred. They are not where people can come on Friday. What you do? Gaddafi, Mohammed, Easter, only Mr. So, but anyway, so I mentioned what you have called the core, as it were, of the problem. How do we tackle this without viewing it from a religious spectrum, an ethnic spectrum? Because you know well, Nigeria is quite, polarized across, these groups, ethnicity and religious. How do we tackle it without coming off as though you're inciting people, on those lines? You see, one thing I discovered in this country is that when it comes to religion, everybody is very sensitive. But the fact I have laid bare is from the experience of 35 years of military intelligence. So I'm not coming to the air to whip up sentiments, no. I have been in the system. I work with Abacha government. I work with Babangida government. I work with Abdul Salam. I work with Yar'Adua Obasanjo. As a core insider of operations, I belong to a group of people that you are not supposed to see, people that you are not supposed to hear, because we have 3 classes of military officers. I belong to the wars group. I lost my family because my family does not have to know where I have been, where I have gone, and I cannot talk. I've seen Colonel Olu here, I've seen Stan Lambo. Some of us belong to that group that we are not supposed to be seen, and we are not supposed to be heard. The truth I'm telling you now. Àwọn bàbá wa yìí wọ́n ti gbé ara wọn dúró tán fún Yorùbá nation. Wọ́n sọ o, but èmi ti rí bẹ́ẹ̀. Wọ́n ti gbé ẹ̀mí wọn lẹ̀ pé n tó bá gbà àṣírí tán gbélé yìí. Wọ́n ní àwọn àlára wọn jẹ́ pé wọn gbọ́dọ̀ rí kò yẹ kán rí ta kò yẹ kán àmọ́ wọ́n ti ṣe gbogbo torí wọ́n ti rí pé ewu ló ń bọ̀. Ẹ̀yin tẹ́ ń sọ wọ́n Nàìjíríà ẹjọ́ ẹ jí o. Ẹ máa gbọ́n tán sọ lọ. It's not about sentiments. Is that there are a group of people in this country that feels that this country should be Islamized. This is a fact. Except you want me to start mentioning names of people in this government that we have interrogated. I was a member of an interrogation team. So, what to interrogate? So, what to interrogate? What to pay àwọn tó wà ní ìjọba wọlé? Ẹ jẹ́ kí n mú arákùnrin tí mo sọ̀rọ̀ pẹ̀lẹ́ kan yẹn kí n jáde kẹ́. No, I'll leave it for now. So, but anyway,
gbogbo ó ti yé wa nǹkan tí mò ń sọ ntí ó ṣe pàtàkì jùlọ nínú ọ̀rọ̀ yìí ni pé arákùnrin kò rú òfin kankan kò rú òfin kankan rárá ó ń tú àṣírí wọn ta wọ́n dẹ̀ ń pa wá ìyẹn ni mi fẹ́ kí àwa mọ̀ mo kàn fẹ́ fi àwọn nǹkan kan má bínú mo kàn fẹ́ kí a tún padà lọ sórí kinní gbogbo ẹ̀yin tẹ́ ń sọ fún wa pé ká nígbàgbọ́ nu wọn Nàìjíríà ẹ wá ṣàlàyé eléyìí o Amadu Bello ó ń sọ kó tó kú pé àwọn ò ní dúró títí àwọn máa fi dé òkun èmi dẹ̀ ń sọ pé àwọn olórí wa wọ́n láti yí orúkọ Amadu Bello yẹn kan yí padà torí wọ́n fẹ́ fi gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́ ni wọ́n fẹ́ fi gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́ ni àwọn òde gbọ́dọ̀ gbà ẹ jẹ́ kí n wá lọ wá fídíò kó tẹ wọ́n kọ́ sọ kíní kan sí mo fẹ́ lọ fi fídíò bàbá wa Ọbásanjọ́ tó sọ nǹkan kan sìn tí mo gbọ́ tèmi tó jẹ́ èyàn lẹ́nu ló jẹ́ fún ìgbà tí mo gbọ́ kíní ọ̀hún mo fẹ́ kọ́ sìn jẹ́ wo náà mo fẹ́ wàhálẹ̀ history ń bọ̀ mo pàtí mo rí báyìí mo ní pé bàbá ẹ̀ tún sọ eléyìí lénìí ní ilé ìta ń sọ ẹ̀ pé bàbá ẹ̀ tún sọ eléyìí o bàbá ẹ̀ tún wá sọ eléyìí lénìí mo ní àmọ́ ní ok o ń bọ̀ ẹ jẹ́ kí n sáré dé ibi tí mo fẹ́ dé yẹn màá dẹ̀ fi hàn yín mo fẹ́ kí gbogbo wa gbọ́ torí ó ṣe pàtàkì kí a gbọ́ torí àwọn tó ń sọ fún wa tẹ́ bá ń sọ pé ká lọ síbì kan ok a gbọ́ pé ẹ fẹ́ ká lọ àmọ́ ṣé ibi tẹ́ ń gbé wa lọ yẹn ṣé ibi tí ìdáàbòbò wà ní abẹ́kọ̀ ń sọ àbí ẹ̀tàn ló bá dé òun ni àwa fẹ́ mọ̀ ẹ jẹ́ ń ṣe báyìí ná so mo kọ́ máa wá láti mo fẹ́ wá jáde so ẹ má bínú just to mo kàn fẹ́ gé jáde kó lè yọ síbi tó yẹ kó yọ sí ni so cause mo ní ibì kan mo dẹ̀ máa play ẹ̀ fún yín báyìí so bá ti gé tẹ̀ ó máa jáde so ẹ ṣáà mú sùúrù cause gbàtọ́ mẹ́nu bà mí ò fẹ́ ṣe tẹ̀tẹ̀lẹ̀ bọ̀ mo fẹ́ kẹ́ fi mo kọ́ ó ṣe pàtàkì kí gbogbo wa mọ̀ kí irú àwọn kan báyìí ká mọ̀ bọ̀ so now ó ń dáná o. Bọ̀ in fact ṣé òun nìyẹn in fact mo fẹ́ kí ẹ gbọ́ nǹkan kan náà kí n tó ṣe eléyìí mo fẹ́ kí ẹ gbọ́ nǹkan mi but 1 second kí n tó ṣe yẹn ẹ jẹ́ kí n padà sẹ́yìn díẹ̀ lórí ẹ̀ náà let me just go back ẹ má bínú kò fẹ́ wá èyí lè ná nínú eléyìí ṣe pàtàkì kéèyàn rí ṣé òun nìyẹn náà eléyìí ni. ẹ̀yẹ́ ìyẹ̀wò náà mo kàn fẹ́ eléyìí hàn yín torí nǹkan Ọbásanjọ́ sọ nǹkan kan ni mo dẹ̀ fẹ́ kí gbogbo wa rí mo fẹ́ ká rí fúnra wa ká fetí ara wa gbọ́ gbà tí mo rí mo ní bàbá yìí tún sọ báyìí ẹ máa gbọ́ o èmi àwa play eléyìí màá wá fẹ́ kẹ́ wá gbọ́. With Dropbox, ẹ má bínú. Your content, tools, and team members are always just a click away. What? Ẹ̀yẹ́ ṣe báyìí ó ń bọ̀ ẹ máa rí sìn Ọbásanjọ́ nìyí o wọ́n sọ pé Nàìjíríà máa exist as a nation ẹ máa gbọ́ o nínú ilé tá à ń sọ yìí o federalization ń bọ̀ à ń sọ bàbá ò fetí sí ẹ máa gbọ́ o. Whatever happens, we will continue to work for the unity, peace, security, and progress of this country. Nigeria will continue to exist. Because the cost for us, for Nigeria not to continue to exist, is much more than the cost for us to make Nigeria to continue to exist. There are many people, high and low, who can be described as enemies of Nigeria. But they will not win over those who are friends of Nigeria. Ṣé ń gbọ́ nǹkan tí bàbá ń sọ? Ṣé ń gbọ́ kí lẹ rí sọ̀rọ̀ yẹn? Ẹ jẹ́ kí n sáré gbé kíní ìwà mo
mo máa ṣe kinní kan mo fẹ́ bẹ́ ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn mo fẹ́ kẹ́ rí kinní bẹ́ ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn ẹ wá kọ nǹkan tí ẹ máa wo nǹkan tó kọ ìsàlẹ̀ yẹn mo fẹ́ kẹ́ wo ibi tí wọ́n kọ ní the northern people will continue their uninterrupted conquest to the sea. Àwọn rábì yìí wọn kò kàn wọ́n bóyá ẹ̀ ń sọ̀rọ̀ pa Nàìjíríà fulani làwọn wọ́n fẹ́ gbalẹ̀ ni. Ẹ rí i pé ń bàbá wa mi ò mọ tó ń sọ o àmọ́ nǹkan tí àwọn rábì yìí tán gbé wá òun lè rí bíbá yẹn òun lè rí yìí pé òun là ń fi tó yín létí pé ń tán gbé wá rèé o. Wọ́n lè máa sọ pé àwọn fẹ́ ṣe kíní kan àwọn fẹ́ ṣe gbá àwọn fẹ́ ṣàwọn àwọn fẹ́ ṣe tẹ̀wọ̀n àwọn fẹ́ ń tó bá dé rèé o. Màá wá fi fídíò kan àwọn á fi tẹ̀ ẹ́ lẹ́yìn ẹ jẹ́ kí n fi fídíò yẹn tẹ̀ ẹ́ fi tì lẹ́yìn mo fẹ́ kẹ́ wo fídíò yìí kẹ́ wo fídíò tí autumn tó play lénìí ẹ mọ̀ pé ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ ń bọ̀ o ok yẹn kọ́ ti ń pè but mo fẹ́ dúró náà ok hello caller hello. Say this thing dey happen in Afghanistan it dey happen for. 1 minute o hello caller gbóhùn sókè hello. Anybody lójú ṣé mọ̀ pé ó nílẹ̀ ṣé mọ̀ pé ó ní fáàmù káàkiri gbogbo àwọn gbogbo ìlú nọ́ọ̀tì yẹn mọ́ọ̀lù yìí yẹn ó yé mi ó dẹ̀ mọ̀ pé bá ti pé wàhálà dé fóun òun á san gbèsè àbí kóun lù sí gbogbo àwọn ọbẹ̀ yẹn òun lè ní bàbá yẹn tó ń ṣe é nìyẹn ṣé tó ń ṣe é nìyẹn tó ní ọlọ́ba yẹn gangan ló ojú kòkòrò tiẹ̀ tẹ bá mọ fáàmù tán náà ní sí Kánò àti Sàfà ó ní sí gbogbo bẹ̀rẹ̀ yẹn wọ́n náà ló introduce land kìíní kan àti yẹn. Ọbásanjọ́ something operation feed the nation wọ́n á sọ the operation Ọbásanjọ́ something Ọbásanjọ́ farm Nigeria. tóun ní gbogbo àwọn nọ́ọ̀tì yẹn àti ìlú yíbò yẹn ó pọ̀ jùlẹ̀ tó dí sílẹ̀ Yorùbá lọ tó ṣe sọ pé Nàìjíríà yẹn òun ló máa lù sí àwọn ni olùsí ní bàbá. abẹ́rẹ́ ẹ ṣeun gan ni ó dà mà báyìí. So ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí mo sáré ṣe nǹkan kan ẹ máa gbọ́ fídíò yìí for a few minutes mo kàn fẹ́ sáré kẹ́ gbọ́ ẹ máa gbọ́ nǹkan tí ọ̀tọ̀ mọ̀ sọ nígbà máa wá sọ̀rọ̀ what do you call it in other countries where we get terrorists the thing don enter here and e don enter and e be like say the government wey dey on top dey also be part of the thing wey dey happen to us because they no dey talk and I keep saying say look if government show say e get power to stop Igboho and stop Nnamdi Kanu why government no get power to stop bandits wey dey say dey kill us here and they call them say unknown government but me from Benue State I know na Fulani people dey come kill us. And our current leaders wey dey for Aso Rock for presidency dey get hand into it in fact no be me talk am even the Fulani bandits they no dey like make dem dey call them say dem be Fulani they should just be calling them bandits but they are Fulani people and they don come and go talk say look if na this government bring them in 2015 say make dem come help them do election after election they don abandon them so dem dey look for money wey dem go chop so the thing no be say na the thing wey anybody go hide say e no dey see they are part of it this government never come out to deny say na lie we no do that kind of a thing na me talk am first you no hear Obasanjo you no hear am. Even Sultan of Sokoto wey be Fulani man, he say, look, every 7 or 8 so-called bandits wey dem dey call, the people dey carry gun go kill people and kidnap people. He say 7 or 8 of them na Fulani people. Na me talk am first. You no hear the thing wey Commodore Kunle say some few days ago? No, not be me first talk am now. That is what is happening. This president and Fulani people don talk say look they want to they bin wan carry this country make it become their own make dem dey call am say dey Fulani too na dem be
and I didn't get Nigeria. You get any proof, any reasonable proof, for this thing? Which proof you want me to prove again now? When Mr. President know they talk about why make Fulani ban Fulani people or brand them, say they be terrorists, but he can brand iPod, say they be terrorists. He can stop Igboho from the southwest. Why do the same thing where they do? Now my evidence be that the president is part of the thing. They do the thing. He sabi the thing. Why president they only give appointment to Fulani people? Till people no go education, no get qualification. Other people no get this thing. And Hausa people, some people will be prominent Hausa. They don't tell me, say, look, my brother, this is way you do. You're fighting for us too, because in 1800, these people came and they come carry our country. Now we don't become slaves. So and whatever they do, nothing they like Hausa Fulani in Nigeria, because they don't carry or we don't become their slaves. Now they talk like that. So president is the thing where they do. He don't come to execute the thing where Ottoman Danfodio want to do in 1800. But honestly, I tell you, there are good Fulani men, like I say, Sultan of Sokoto, and some people will get sense and they want to make this country be together. Well, they are saying the truth, they are working the truth, but this president, no one make that thing happen. When I talk now, they will come to blackmail me, say they intimidate me. You hear say channel where for a long time I no talk there, but that day they just call me and I go talk. Now they go catch them, say they go deal with them. Haba. This is not the first time where we don't have a Fulani president. We have Shehu Shagari, great man, we don't do well for this country. Everybody is considered as Naim Getam for this country. And he work with us very well. But if you check, again, Yaradua came. Now Yaradua bring peace for Niger Delta now. And the thing work now. And you remember, in 2012 or so, 2013 or thereabout, when my government, I've been minister at that time now, and we say we're going to negotiate with, we don't tell Goodluck, say, make it try and negotiate with Boko Haram. When we call them to negotiate, they say, no, now Buhari will be their coordinator. That time, Buhari never be president. And I don't talk you, there is organization here, they call them Meyati Allah. Meyati Allah, now them they do terrorism, now them they sponsor, now them they get money from government. Their chairman, now police they guide them. For this Abuja, or they Abuja here. And they don't take responsibility, say, now they kill people in Benue State, now they kill people in other parts of the country. And nobody they talk about them. I don't write personally to a president, say, make you arrest these people. Question them that the thing what they do no good. Maybe as they catch them, prosecute them, everybody go also fear. They no feed them. Another one, they say, Fulani Nationality Movement. Now them attempted to assassinate me. They wanted to kill me. Now only God helped me that day. I tell you, these people say Nigeria, now the only country where belongs to them. They don't write them. I have documents to show this. I don't send them to president. I don't send them to police. I don't send them to DSS. These people say, look, nothing will stop them because they wanted this revolution in 1800 and they could not achieve it by Ottoman Danfodio. But now they must take over. That they have the money, they have the power, they have the weapons, and they have everything. So this time they must take over. And they promise that we in Benue State, they go kill us, they go rape our women, they go deal with us, they go finish us because they have all the power, because they go take over this country, now their own country, where Allah don't give them. And so all these things, the presidency, they have this thing where they talk.
and it's in writing, I don't give them. The press handler or Mr. President, the man I lie they talk now. I think that him they will give him name saying Alai Muhammad. Make it a lie, waka anyhow. Because the thing is say everything we talk there, he no get ground. They barefooted. It has no nothing to hold. Say you go say you don't get substance. That man say I don't come out for waka come out from one party and enter another one and enter another one. But how about the president himself? President, I know him. He be enter AMPP. President come out there, go join another party, CPC. But now 4 parties where president enter, where he can't stay for APC now. No. So how you go say you go call Ketu that is black? Eh? How what do you put it? Then go say Chako go call Ketu say they black. How can you think about that? You not see the thing where the man talk. He say Ebonyi they don't give him 6 billion. The governor there don't deny say he no get any 6 billion. So that man, I suspect say he dey on something where we no sabi. That is why they talk anyhow. Because the man no get anything to talk about what I say. I say make them come address the thing where I talk for channel television. They know if you talk them. Now to go look for all those excuses they talk anyhow. All the cattle in Nigeria, they are less than 20 million. But in India, there are over 300 million cattle, but then they ranch them. In Brazil, over 260 million. They do ranching. In America, over 100 million, then they ranch them. In, what do you call it, in Argentina, over 100 million. In China, over 100 million. Then they ranch the thing, and no problem. You don't hear say people, they fight. They call names, saying a farmer and header. It's all lies. There is no problem like that. They won't take over the land. The people who they can't kill us for Benue State today, not be saying that they bring cattle again. No. Now militia, now AK-47 be their cattle. Now him they carry, come, they kill us and see they deceive us here. Now the same thing they happen for Plateau State. Now the same thing they happen for Kaduna. The same thing they happen for Zamfara. Because now Hausa people, they original owners of that land. The same thing now him they happen for Katsina. Now Hausa people, they there. Now Fulani wants to take over. And this presidency, now him they support them. Make them do that kind of thing. Because I think he don't enter into agreement with them, say, as he become president, he go help them, make them achieve the thing. Because everywhere, go to Ghana now, Central African Republic, other parts of Africa, they don't drive Fulani come out, so they say they must take over Nigeria. So it's the same thing. The thing where Fulani nationality movement don't talk, and they there for press, say they will take over this country. Now him they do them, and by force they go do them. Now the thing where some of us say we no go agree with that. I no go fit go talk about Plateau. I can talk about Benue. I go talk about Benue, but Plateau, because himself now the people can't give a mandate now. Me they give me for Benue. Me I no agree. So now him know the thing where he go do. But when the thing happen, when they say they keep people there, I will call them sympathize with him, say, make this kind of thing. And my prayer there with them, make this kind of thing no continue again. And the way the thing they happen there, now from the thing where Fulani they do, now they don't want to turn the thing to be religion. And religion thing, when it begin happen, nobody is safe, and the thing no go finish quick, as the case may be. So what I go talk about my brother and colleague in Plateau is that I will continue, make they pray for them. May God help, make them resolve that matter. I believe say make Nigeria be together. And the thing will go help us be together, be say our people must obey the law. We must have respect for our constitution, because that is the only thing that can bind us. And for me, as governor, I took oath of office. And now the thing, where they guard me be that. So even when I say they should defend themselves, what I meant and what I have told them and what then they do, as I talk to you now,
is to ensure that they use the weapon way Constitution don't allow us to do. For instance, nobody stop you from making the carry cutlass they walk about. If anything happen, you know how to do. Nobody stop you from using spear. If anybody attack you, you will fit also defend yourself. Nobody stop you from using the thing what they call den gun. Den gun is a weapon, but you can use it. But as far as I'm concerned, we're using the conventional security. But the problem is say they know they enough. Then they try, but the problem, they know plenty. Reach how they will handle the problem we will get for this state and all that. So I say make them get bow and arrow, not be offense for our constitution. But the thing where they ask, they say iPod, they were using pump action. They go catch them. Those one too, government no say make them do them, but they go catch them. But why is the thing be say Fulani men they use AK-47, they use AK-49, they use machine gun, they use explosives, and they no fit catch them. Then see allow them. Then they go kidnap our children. Then they go kidnap our people. Then they go do all kind of atrocity. But they leave them. I don't talk to Mr. President say make he declare these people as he did to iPod. Say they be terrorists. The man no gree do. So this is the problem, and this is why we are saying the country no dey equal as e supposed to be, because even the president, the same oath of office wey me I take, president too, he carry the same oath of office, say he go defend all Nigerian people. But the thing wey president dey do now, he dey defend only Fulani people. He no dey defend Igbo, no Yoruba, no Tivma, no Idoma, no Igede. They are just killing us. As I talk to you, they continue to kill us. And president know where these people dey. They go say they are unknown government. One day there will be unknown president and unknown governor, unknown minister, unknown this. This is where the country they go. We are fast becoming the republic where na banana, na him they rule us. Nothing is going on. tó èèyàn mi ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, so mo ní kí a fi yẹn tó wa létí because torí mo ní ká fi yẹn tó wa létí torí gbogbo ntí because torí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí ó fi hàn wá ń sìn pé àwọn tó wà ń jọba ń sìn wọ́n kàn fẹ́ máa pa wá bí ẹni pẹran. ẹ lè bá Fúlàní sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣe ẹ jẹ́ ká lo ọgbọ́n orí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ pẹ̀lú ọgbọ́n olúwàbí. ọmọlúwàbí ò kàn Fúlàní, ìwà ọmọlúwàbí ò kàn wọ́n, ilẹ̀ yín ló fẹ́ gbà. ẹ̀sìn kan ṣoṣo gẹ́gẹ́ bí àwọn màmá wa ṣe sọ ọmọ yẹn, ẹ̀sìn kan ṣoṣo tó wà lọ́kàn tiwọn ni pé ẹ̀sìn ilẹ̀, bó ṣe máa gba ilẹ̀, wọ́n á dẹ̀ lo ẹ̀sìn kẹ́sì tó bá wù wọ́n láti fi gba ilẹ̀. Nǹkan ṣe nìyẹn. Ojú wọn ó wà lórí ilẹ̀ ti àwa. Ẹ̀sìn ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ ń ṣe ẹ̀sìn mùsùlùmí, fulanization ló gbé wá, òun ló fẹ́ fi gbalẹ̀. Bẹ́ẹ̀ tí ẹ sọ pé ẹ ṣe ń ṣe ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn Islam, ẹ̀ ń ṣe Islam, ẹ̀ tẹ́ bá ṣe yẹn wọ́n máa fi irọ́, wọ́n kàn máa pa yín ni o. Wọ́n máa pa yín torí ilẹ̀ yín làwọn fẹ́, ilẹ̀ làwọn ń sìn, ilẹ̀ lọ́lọ́run tiwọn. Ẹ jẹ́ àsọ bó ṣe wà, ilẹ̀ ni ọlọ́run tiwọn. Ẹni tó bá yẹ ti yẹ pé ilẹ̀ lọ́lọ́run ti ẹ̀bẹ̀ yẹn, kò sí tẹ̀lé bá wọn sọ, kò sí àdéhùn tẹ̀lé bá wọn ṣe. Ilẹ̀ yẹn náà máa gbà, ilẹ̀ yẹn náà máa lérí ẹ̀ nígbà gbogbo. Ẹ lè nsìn ǹjẹ́ ta ló mélòó nú wa ló lè sùn pẹ̀lú ojú méjèèjì kan pa ojú méjèèjì nílẹ̀ wa lọ́hùn? Mélòó nú wa ló lè sùn? Oníkálukú láti máa sùn pẹ̀lú ojú kan pé èwo ló ń bọ̀ o. Wọ́n gba gbogbo ẹ̀ mọ́ wa lọ́wọ́. Àwọn bàbá wa tún wá ń bá wa sọ báwo ni Ọbásanjọ́ ṣe máa sọ pé àwọn onígbàgbọ́ ní wọ́n Nàìjíríà. Nínú ilé ìta ń sọ yìí, ẹ wo tá a bá wo àwọn ọ̀rọ̀ yẹn, ó máa ń, mo fẹ́ tún gbé ọ̀rọ̀ kan tí mo fẹ́ fi máa ka àkọ́kọ́ fún yín sìn torí mo fẹ́ wá jáde, tí má ti kà jáde mo máa tún kà yẹn náà fún yín kẹ́yìn náà máa gbọ́. Torí gbogbo wa ní kíní ìkàn kí n dẹ́ ṣe ọ̀rọ̀ pé bóyá èèyàn kan ló mọ̀ ju èèyàn kan lọ.
ẹ jẹ́ ká kó gbogbo wọn ní ọmọdé gbọ́n tó bí òwe wájú ẹ̀ràn gbà wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀ ẹ̀hún gan náà ní ibi tí ọ̀rọ̀ wà gangan nìyẹn ọ̀rọ̀ yẹn ti ẹ̀rí pọ̀rọ̀ yẹn ti sọ̀rọ̀ ẹ̀ a lè jẹ́ pé bàbá kan tí wọ́n bá wọn nìkan làwọn mọ̀ lọ́mọ á sọ fún wa pé n táwọn bá sọ lábẹ́ gé gbogbo wa náà la lọ́gbọ́n ẹ jẹ́ ká pa ọgbọ́n orí yẹn papọ̀ ká bá pa papọ̀ alẹ́ ṣe tó yẹ ká ṣe bàbá ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó ẹ̀jẹ̀ má bínú tí ìrònú pa báyìí ọmọ ó tọ́ ma ni mo máa ti gbàgbé ọ̀nà jọ ọmọ mi jọ má bínú Èdùmàrè Ọlọ́run àbùkún àtúnfàdúrà tiwa lẹ́yìn èwo ni ká máa sọ fún wa pé àṣẹ lẹ́pa ọjọ́ alẹ́ yìí ti ń bọ̀ sà ọjọ́ alẹ́ yìí ti ń bọ̀ tẹ́ bá ti lọ wàhálà tẹ́ bá kó lẹ̀ àwa la máa forí fa àbí kí lẹ́ni mo wí àwa la máa forí fa wàhálà yìí torí ẹ̀ la ṣe ń sọ torí ẹ̀ la ṣe ń tẹnu mọ́ pé bàbá ẹ jọ̀ọ́ o ẹ roore o kì í ṣe bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ yẹn kọ́ ẹ jọ̀ọ́ o àwọn àtúntò kan wà tẹ́ láti ṣe o ẹ má ṣe báyìí o kì í ṣe ebú kì í ṣe ìbínú àwọn kan tí ń pè é tí ń gbé wọn wọlé hello kọ́lá ẹgbọ́n sókè hello mo ń gbọ́ yín a ṣì wà live yes láyìn ohun ṣe bákan ṣe ń gbọ́ mi mo ṣì wà live báyìí mo wà live but láyìn ohun wà very crackly ok ẹ máa sọ̀rọ̀ lọ. ẹ ó dàn ẹ jẹ́ kí n yẹ ẹ ti ń gbọ́ mi dáadáa báyà mi. a ti ń gbọ́ ó ṣì ń pariwo díẹ̀ but ẹ máa sọ̀rọ̀ lọ à ń gbọ́ yín. ẹ jẹ́ ń yọ earpiece kúrò. ok ó ti bẹ́tà nsìn ó ti bẹ́tà nsìn ó ti wà okay báyìí. yes ó ti wà okay ẹ máa sọ̀rọ̀ lọ. ẹ kalẹ́. ẹ kalẹ́ ma. Ọlọ́run á fún wa ṣe. àmín àṣẹ. ṣe rí nǹkan tó wà níbẹ̀ ni pé gbogbo ọ̀rọ̀ yìí ojú sùnùkùn ni ká fi wò ó. torí ìpalẹ̀mọ́ aburú tí Buhari tó ní fún Nàìjíríà láti lẹ̀ ó lè fa gbogbo àwọn ọmọ tó ń ṣẹlẹ̀ yìí. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ mọ̀ pé tẹ bá lọ wo inú ọ̀rọ̀ tí Buhari kọ́kọ́ sọ kó tó di pé worí oyè kó tóun bá fi worí oyè òun ó ṣe Nàìjíríà aburú. ìpalẹ̀mọ́ aburú yẹn òun ló ń ṣẹlẹ̀ yìí. kò yẹ kó yà wá lẹ́nu. àwọn ará èkó tó tẹ̀lé tán lọ ń sùn tán rò bí àwọn ti safe pé kò sí nǹkan tó kàn àwọn ṣe bí ìlú òkè ni nǹkan yìí ti ń ṣẹlẹ̀. Ọlọ́run ọba ò ní jẹ́ wípé. pánsá ò fura. bá máa yájú ó kàn máa yájú síbi tí ò bá rẹ̀ síbi tí ò yájú sí kọ́lọ́ dákun má sílùú èkó bẹ́ẹ̀. àmín. ìlú èkó wà fún tájẹ̀tì wọn. bẹ́ẹ̀ni. wọ́n ti mọ̀ pé káwọn bá ti gbàgbára lọ́wọ́ èkó àti ìbàdàn gbàgbára fún nàìjíríà mọ́ àgbàgbára fún yorùbá mọ́. wọn ò dẹ̀ ní rí ṣe. méjì yẹn ni tájẹ̀tì wọn ìlú méjì yẹn ò ní tájẹ̀tì wọn. gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí kọ́lọ́ ń dákun kó jọ kó tètè pín wa yà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àdúrà tá a máa ń ṣe. kọ́lọ́ ń tètè pín wa yà kó kálukú kó ẹ̀kọ́ ẹ̀ kó kó dání lọ́tọ̀ọ̀tọ̀. àwọn sísá wa tó ń bọ̀ wá lábùjá kọ́lọ́run dákun bọ́dà wa àti sísá wa kọ́lọ́run dákun kó tètè tọ́ wọn lọ́kàn kó tètè fà wọn yín lẹ̀ oṣù kejìlé nínú sẹ́ẹ̀lì oṣù kejìlé nínú tí wọ́n ṣe àwọn tí wọ́n lọ rọ́ọ̀bù tí wọ́n lọ. tán pààyàn wọn tiẹ̀ mọ tó ń jẹ́ sẹ́ẹ̀lì. tó ń sùn sí àwọn èèyàn tó ń pa àwọn èèyàn wọ́n ti fi wọ́n lẹ̀ kí ló ń ṣẹlẹ̀ gan-an. ìrẹ́jẹ ni. ọ̀rọ̀ tí Yorùbá sábà ti sọ báyìí kan lọ ponítọ̀ ni. oníkálukú wa ń yẹnu láti sọ̀rọ̀ àwọn bàbá tẹ̀dẹ̀ ń sọ yìí àtàwọn gọ́fìmẹ̀ntì wa ní kiri àwọn náà mú òdodo wọn ò ní sọ ọ́ wọn ò ní sọ ọ́ ni ẹ mọ̀ pé irú nísìn gbogbo àwọn tó náà ra ẹrikọ́pítà àwọn bàbá àwọn nǹkan kan yẹn nǹkan kékeré báyìí ló jábọ́ gbogbo àgbọn àbóyá gbọ̀n bá pàtó olórí wọn àti wọn bẹ̀ tán bá ó kàn yẹ pé ọ̀rọ̀ mi ì ní sọ̀rọ̀ báyìí lórí ètò mi ì ní sọ nǹkan yìí lórí ètò tó bá ba débẹ̀ gbogbo wọn ọlọ́wọ́ sàjẹ̀ kan kóyàwó àtọmọ́nú ẹ̀ torí everybody wọ́n ti mú pé tí gbogbo ẹ̀ bá ti fẹ́ dágbáwó káwọn ra kó fámílì àwọn sínú ẹ̀ káwọn ọmọ fò lọ àwọn tí ò níbi tán fẹ́ fò lọ ńkọ́. bẹ́ẹ̀ni. àwọn tí ò níbi tán fẹ́ fò lọ ńkọ́ ìpalẹ̀ máa bú kí bàbá yìí ní fún nàìjíríà kọ́lọ̀ ń dàkún kójú òforí ara ẹ̀ gbé. because plan tó ti nílẹ̀ fún nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀. bẹ́ẹ̀ni. ikú tó di wípé ó gorí oyè ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ṣe mọ̀ pé ní ìsìn kéèyàn ó pe rẹ̀ yẹn example báyìí mo fẹ́ fi ṣe àpèjúwe ọ̀rọ̀ fín ní ìsìn kéèyàn ó pe mọ̀ pé kíní yìí o gúrùpù yìí adá gúrùpù yìí ẹ o tí kíní yìí ó bá fi tẹ̀ mí lọ́wọ́ ohun tá a mọ̀ ṣe lélẹ̀ yìí o tí kíní yìí bá tẹ̀ mí lọ́wọ́ àní ṣe o
àní ṣe mọ́ o kí nìyẹn wá tẹni yẹn lọ́wọ́ àwọn tó ń jọ ní plan yẹn àwọn ti wò pé owó lè ṣe àwọn máa ṣe ló ń ti wà gbogbo Boko Haram Fúlàní kinní kan yẹn Buhari mọ̀ ń pẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ ó mọ̀ ń pẹ́ ẹ̀yẹn wo ọ̀rọ̀ tí bàbá tó sọ̀rọ̀ tán ní ìsìn tó ń sọ gbogbo ọ̀rọ̀ tó bá ti ṣẹlẹ̀ láti ilẹ̀ Yorùbá wọn ò fẹ́ gbọ́ ẹni tó bá ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ wọn Gúnmi fẹnu ara ẹ̀ sọ èmi rò pé màá yẹ gan ó yẹ kó wà lágbàáyé dì ó yẹ kó wà nù kéèjì kó wà ní òde kó wà ní ẹ̀wọ̀n lọ mú Gúnmi láti lọ yìí Gúnmi ni ó ń yan fanda ó ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí ń sọ àwọn ọ̀rọ̀ tí Gúnmi ń sọ ẹni bá ní ọgbọ́n tó ní làákàyè tó ń sun mẹ́ta fẹ́dà sùn tí máa ń jí lóru ọ̀rọ̀ á mọ̀ wípé ọ̀rọ̀ tí ń sọ ọ̀rọ̀ tí gọ́fìmẹ̀ntì wà tó ń sọpọ́ọ̀tì ẹ̀ ni wọ́n dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tó bá tiẹ̀ fẹ́ sórí burúkú wọn kọ́ mọ ṣe náà tí wọn kọ́ mọ̀ kó dé ilẹ̀ Yorùbá ìgbà Boko Haram tí ò ta sáwa Yorùbá àkókò wò wọ́n ràn ni ìgbà tí wọn pa sí wa à ń wò wọ́n ràn ni ìṣe tó di pé wọ́n ta sí wa ló ń kálukú náà pé láyé ànígbà kínní ìṣe ànígbà kínní ìṣe nísìnyí mo fẹ́ ìlú ẹ mọ my 12 dáadáa lẹ́kọ̀ọ́. bẹ́ẹ̀ni mọ́mọ́. ẹ mọ̀ pé àwọn ará bí pọ̀ mẹ́ gan dáadáa. wọ́n pọ̀ gan-an. my 12 yẹn sẹ́rí my 12 yẹn wọ́n bá ní níbo náà kọ́kọ́ ti bẹ̀rẹ̀ ogun níbo náà ti dìde gbogbo ibi tán kóra wọn jọ sí ibi tẹ́ bá ti rí ibi tí wọ́n pọ̀ sí jù ẹ bá ń jókòó láàrin wọn àtàwọn tó bá kọ́lé sẹ́gbẹ̀ẹ́ wọn máa ń gbọ́ sẹ́mọ̀ pé ẹlòmíì yìí máa jẹ́ Yorùbá tó máa pìtẹ́ǹdì tó máa gbá Hausa tí ò ní mọ̀ kó gbá Hausa wọ́n máa sọ̀rọ̀ àṣírí sí lọ́wọ́ tán ní mọ̀ páwọn sọ̀rọ̀ àṣírí sí lọ́wọ́ so nǹkan tó wà ń bẹ̀ ní gbogbo àwọn tó wà nílùú Èkó tó ń ṣe àdọ̀nkìá yẹn kọ́ mọ̀ sun àdọ̀nkìá o àdọ̀nkẹ́ ò di àdọ̀ntrú tó bá padà yá my dear brother ẹ máa bẹ tó bọ̀ Ọlọ́run bá fún wa. ẹ ṣe ma ẹ jọ kẹtẹ lọ kí ló kọ yín mà. hello. ọmọọba mo máa ń sọ orúkọ mi fún yín dáadáa. ẹ má bínú ọmọọba. Adéníkẹ́ ọmọọba. yes of course ẹ má bínú mo mú yẹn but mo máa ń bẹ̀yàn púpọ̀ sọ ẹ má bínú ẹ ṣeun gan ni màá tún máa bá yín sọ̀rọ̀ ṣẹ́gbọ́ mo dúpẹ́ mà ẹ ṣeun ọ̀dà mà bye so hello caller yes hello caller ẹgbọ́n sókè. yes mo ti kọ hello ẹnlẹ o ń gbọ́ yẹn gbọ́n sókè sá hello. ẹ kú ètò. àwa nìyẹn ẹ ṣeun àwa nìyẹn sá àmì àṣẹ. ṣé rí àwọn àgbàlagbà wa yìí tó ń bá dìde. bẹ́ẹ̀ni. àti di Afghanistan tán. kò tọrọ. ṣé rí máa ń àjò wá sọ̀rọ̀. bẹ́ẹ̀ni. ọmọ onílẹ̀ ló tì í ọmọ onílẹ̀ bẹ́ẹ̀ni ọmọ onílẹ̀ ló tì í kó jẹ́ kó náà dédé jáde bẹ́ẹ̀ yẹn ọmọ onílẹ̀ ní ọmọ onílẹ̀ náà tì í ẹ̀yin ẹ̀gbọ́n kan tí Dábàá Ṣèwú sọ ni bẹ́ẹ̀ni Dábàá Ṣèwú ẹ̀gbọ́n kan tó sọ ni ó láwọn ti fún Katsina state governor ní 6 billion. tẹ́rẹ̀ náà. àwọn tó kọ́ fi ṣe rúgà ṣe ránṣìn. bẹ́ẹ̀ni. gbọ́dọ̀ tuntun fún Ebonyi state governor ní 6 billion. Ebonyi state wọ́n ń parọ́ pé kò fún un parọ́ ni irọ́ ni kò sẹ́ni tó bá fẹ́ jẹ́wọ́ ní gbogbo wọn south west náà. àwọn tí wọ́n náà lè ti gba ẹni mọ́ wọn ní jẹ́wọ́ ẹ mọ̀ àwọn akọ̀pẹ́ àwọn ọba wọ́n pẹ́ àwọn ìjòyè ẹgbàá wọ́n fẹ́ ka ẹ̀yẹ wò ó ẹ wo nǹkan tí Wọlé Ṣóyínká sọ lẹ́ẹ̀kan ó ní wọ́n ní wọ́n fẹ́ ṣe rúgà ó ní wọ́n dẹ̀ sọ pé ránṣìn ni ó wà nílẹ̀ lọ́wọ́ ó ní àwọn sọ pé grazing ó ní iṣẹ́ ẹ̀ mọ̀ pé kìíní yìí léwọ́nú ni ẹ gbọ́ nípa fún Wọlé Ṣóyínká ni. bẹ́ẹ̀ ni mo gbọ́ àwọn kankan tó ṣe mọ́ láti ẹ̀tún màá tún wọ again. ó ní àwọn ọ̀nà propose pé ránṣìn kọ́kọ́ ẹran síbi kan ó ní wọ́n lọ ń sáré ń ṣe bàràbàràbàrà ó ní pé kọ́ sáré ṣe ká máa rìn kiri kọ́ lè ráyè rábì ní ọ̀pù. nǹkan tó fẹ́ ṣe nìyẹn. ẹ mọ̀ pé tó bá wà láti ibì kan náà ló máa wà. ibì kan náà máa wà nǹkan kò tẹ́ wọn lọ́rùn exactly. kọ́ ṣáà máa wà. ibi tẹ́ tí ń sùn lóru àwọn ti rábì ní ọ̀pù. nǹkan tí Wọlé Ṣóyínká sọ nìyẹn náà. bẹ́ẹ̀ni. ó ní ó pòwe kan bẹ́ẹ̀ mo ti gbàgbé òwe Yorùbá tó pa yẹn ó ní kíní yìí ó ní ṣé kò tí ń yàtọ̀ sí nǹkan míì sí i. ṣe é ràn.
ẹyin náà wo olówó ọgbọ́n àti ráìsì ká tún máa rìn kiri olówó ọmọkọ́ lọ́wọ́ àwọn ṣe ń 25 state àtẹ̀tí mọ́ state náà. a kò gba Yorùbá bọ́ sí Èkó bọ́tọ̀ Ọ̀yọ́ wọ́n ti gbogbo ilẹ̀ tó ń grace yẹn tó ibẹ̀ ẹni gbogbo àwọn Fúlàní ẹ̀rọ máa wá láti Mauritania gbogbo ọmọ máa gbàbẹ̀ lọ lójú ọ̀tẹ̀ bá kàn ń fi ló bá aláwà pa ọ̀bẹ̀ sí ní payín lọ. òun náà ni Ọlọ́run tó jọ kó gbà wá lọ́wọ́ àmì àṣẹ. ẹ mọ̀ pé Afghanistan kìíní lọ fẹ́ gbé wá yìí. òun ni náà òun ni. Tẹ́lẹ̀ nǹkan tó ṣe táwọn ọba yẹn ò sọ̀rọ̀ ni pé àwọn mọ̀ pé àwọn máa sá lọ. Bẹ́ẹ̀ni. Àwọn rẹ́dì àwọn máa sá lọ náà. Bẹ́ẹ̀ni. Wọ́n ní rọ́bà kọ́kọ́ pa. wọ́n ti gba ọkọ̀ wọ́n ti sanwó àwọn ti gbowó wọ́n ti gbowó ọkọ̀. Tẹ́lẹ̀ wọ́n ní rọ́bà kò fọpa lọ kọ́lẹ̀. Tó bá di lóru báyìí láwọn àkùbà àwọn àwa sọ̀gbẹ́ iná ló máa pa ọmọ kéékèèké káàkiri ọmọ máa gé lọ́rùn. So àwọn ọba yẹn ò ní kankan. Bẹ́ẹ̀ni. Nígbà tí ẹ̀yàn ọba wà ní 760 tún gbowó kí lẹ fẹ́ fi owó yìí ṣe. wọ́n ti bí ẹni tó máa kówó lọ sọ́run wọ́n ti bí. Èèyàn wà ní 95 84 ń tọrọ restructuring kí ló ń jẹ́ restructuring ní level. wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ yín lọ́wọ́ ẹ̀ ń sọ̀rọ̀ restructuring irọ́ o. ẹ máa bẹ́ẹ̀ tó lọ. ẹ ṣeun gan ni sir ẹ ṣeun ẹ jọ kí ló kọ́ sir kí ni first name sir. Sebi ok sir Kebi ok alright ẹ ṣeun sir mo dúpẹ́ lọ́wọ́ yín ó dà sir ẹ ṣeun sir ó dà sir ok hello caller hello. Ok ẹ máa pè again ẹ má bínú so mo fẹ́ kẹ́ gbọ́ ok àwọn tó ti pè ok hello caller. Hello sir. ẹ ǹlẹ́ mà ẹ ǹlẹ́. Ẹ káàsán sà. àwa nìyẹn. Ẹ sà. àwa nìyẹn ẹ jọ kí ló. ẹ ṣe Olúwa dúró ti gbogbo yín. àmì àṣẹ ẹ jọ kí ló kọ́ ẹ mà. ẹ lè fún wa ní sọ́nà name. Tósìn ok ma ẹ ṣeun. nǹkan tí mo fẹ́ ṣàlàyé tí mo fẹ́ fi fún bẹ̀. bẹ́ẹ̀ni ma. àwọn àmì wa. bẹ́ẹ̀ni ma. wọ́n ní nǹkan tí bàbá yẹn sọ. bẹ́ẹ̀ni. ṣé ń sìn bóyá àwọn ọmọ tẹ́lẹ̀ pé àwọn gómìnà àbí àwọn Buhari wọ́n ní àjẹ́ndà. ṣé bá rí ní àárín ọdún mélòó sẹ́yìn. bẹ́ẹ̀ni. ibùn yẹn àwọn ará àṣàlẹ̀ àwọn Yorùbá Yíbò jẹ́ àwọn èèyàn top people nínú iṣẹ́ ológun. bẹ́ẹ̀ni. àwọn ni wọ́n kú tí wọ́n rán lọ sí inú ogun. àwọn ni bẹ́ẹ̀ni. then now bóyá wọn ò mọ̀ àbí. bẹ́ẹ̀ni. but now wọ́n ti wá mọ̀ ṣé tó bá tún rán wọn lọ pé kọ́ lọ kojú wọn àwọn Boko Haram ṣọ́ọ̀ṣì máa lọ àti wọ́n máa láwọn ò lọ. ọmọ láti lọ náà ni. báwo ló ṣe fẹ́ lọ ó yẹ kí lè yé wọn pé ẹ̀yin náà lẹ ní idà lọ́wọ́ àwọn ni wọ́n gbẹ́ àwọn náà ní Boko Haram. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ lè ní ká lọ kojú wọn náà àbí ẹ ti ká lọ bá Boko Haram jà ẹ̀yin gan fún ara yín ní Boko Haram. but àwọn òye lè sọ ibi tí wàhálà wà nìyẹn àwọn ọmọ wa wọn ò ní lè sọ torí ẹ mọ̀ wọn á ní ta ló sọ fún ẹ bẹ́ẹ̀ kíní kan so but. kó fi iṣẹ́ lẹ̀ náà. òun náà ẹ ti gbà jù ìmùtọ́ yẹ dáwà ẹ ti ṣẹ̀ṣẹ̀ wá ẹ ti gẹ̀ tiẹ̀ nǹkan tí ó yẹ kó ṣẹlẹ̀ gan-an nìkan fi ṣe yẹn lẹ̀ bẹ́ẹ̀ ni. then máa nǹkan a kì í ka ọ̀rọ̀ kún púpọ̀ jù tó bá ń sọ̀rọ̀ yẹn àwọn kókó yẹn ká máa fà á máa yẹn ó dà pé Yíbò ni nígbà tí wọ́n ní àwọn Boko Haram àwọn ọlọ́pàá àwọn àmì tó lọ bá àwọn Boko Haram tó jẹ́ pé wọ́n ní wọ́n rán helicopter tó máa kọ́kọ́ lọ káwọn tó lọ wọ́n lọ helicopter yẹn wá miss gbọ̀gbà tó ń ṣàmà débẹ̀ṣà àwọn èèyàn wọ́n kú gan àwọn àmì yẹn kú gan ó tún wá dijọ́ kejì wọ́n ní kán lọ gbé òkú àwọn sọ́jà tó kú wá máa yẹn lòun ò lọ ṣe mọ̀ pé wọ́n fi sí Ọ̀ṣínbàjò igbákejì president ogun ló ń padà gba máa yẹn sílẹ̀ nígbà tíyàwó máa yẹn ń pariwo pé wọ́n ti ọkọ wọn mọ́lé wọ́n nítorí pé kò lọ wọ́n lófin kan wà tó dé wọ́n wá ti mẹ́wọ̀n kó tó di pọ́n fi máa yẹn sílẹ̀ tó gbogbo àwọn nǹkan báyìí tí àwọn àmì wa àwọn ọlọ́pàá wa kàn jọ torí àwọn náà la gbójúlé lẹ́yìn Ọlọ́run kó daṣẹ́lẹ̀ kan láwọn ò lọ mọ́. púpọ̀ nù wọn kọ́tà sí sọ náà nìyẹn bẹ́ẹ̀ ni
àbá tó dára mú ẹ̀ àbá tó dára ni. kọ́ gbàgbé owó àwọn tó ti lọ ṣé wọn lówó ni ìyàwó àtọmọ náà dálẹ̀ bẹ́ẹ̀ni kọ́ má wo owó kọ́ má wo ilé táwọn ní sàbújá torí ọ̀pọ̀ nu wọn ló nílé làbújá àwọn gómìnà yẹn nílé làbújá àwọn ọba nílé làbújá kọ́ gbàgbélé torí tí wàhálà bá dé ilé yẹn náà wọn lè rojú ráyè lò. So kọ́ gbàgbélé kọ́ du ẹ̀mí wọn kọ́ dẹ̀ du ẹ̀mí àwọn ọmọ wọn dẹ́yìn má bínú o bàbá tó sọ̀rọ̀ tí ó ní àwọn náà ni àwọn gbé Buhari débẹ̀ ó sọ̀rọ̀ kan ṣe tó ti sọ̀rọ̀ débẹ̀ ló yẹ ká mú ní kókó ó ní àwọn mọ́ṣáláṣí tó wà ní kínní ó ní àfi tán bá dá mọ́ṣáláṣí yẹn dúró. òun náà ni a ti sọ lórí ètò a ti sọ níwájú bẹ́ẹ̀ sọ kán láti dá tó bá nílẹ̀ Èkó nílẹ̀ Yorùbá yẹ ká dá gbogbo ẹ̀ dúró ní straight away. ilẹ̀ Yorùbá ṣé wàá rí kinní kan tún wà ṣé rí gbogbo àwọn tó ti kú wọ́n ṣe yà wọ́n sínú àwòrán nù pépà yẹn ó yẹ kí tó bá lè mú pépà yẹn kán lọ bá wọn ní police station kán lè mọ ara police station wọn kán lè mọ ara àwọn ọgbà mi kán náà bá wọnú ọgbà kán máa fojú wọn rí lójoojúmọ́ náà kí ni ìrànlọ́wọ́ tẹ fẹ́ ṣe fáráàlú bóyá yẹn tó bá rí lójoojúmọ́ orí wọn pé ẹ wo ẹ já lẹ pósítà yẹn mọ́bẹ̀ fún wọn. bẹ́ẹ̀ni. ilẹ̀ Yorùbá kọ́ mọ bọ́jẹ́ máa káńsù mọ́ṣáláṣí o. bẹ́ẹ̀ni. ọlọ́run àrùn wà lọ́wọ́. àmì àṣẹ ẹ ṣeun gan ni mà á máa sọ̀rọ̀ létà mà mo dúpẹ́ lọ́wọ́ yín ọ̀dà o. hello caller oh ok ó ti já mọ́ra kọ́ ó ti já mọ́ra má bínú. ṣe báyìí náà so mo kàn ok báyìí wọn kàn ń pè wọlé bọ́ mi ò rí kàn yẹn jálẹ̀ kan so ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tí yẹn ń bàbá wa professor Ṣóyínká Wọlé Ṣóyínká tó máa sọ ẹ máa gbọ́ ẹ jẹ́ ká gbọ́ díẹ̀. Notice, but there really wasn't much time, and something urgent came up, and I thought the earlier we dealt with it, the better. So we all know where we're headed. It has to do with decree number 4. Under any other name. It's still decree number 4. And I believe that this parallelism was pointed out at the time when the so-called regulation was passed. Various media, I remember The Guardian was one of them, which said that... Hello, ẹ káàsán, ẹgbọ́n sókè, mo pẹ́ ìpínlẹ̀ ìkọ̀bọ̀ tó já. Ẹ káàsán. Ẹ kú jọ́ mẹ́ta o. Ìjọ kan pẹ̀lú. Ẹ mọ̀ kan. Bẹ́ẹ̀ni. Àwọn ọmọ Àwórì ní kọ́kọ́ fẹ́ kí Kéńtì gbé. Ògbére ògbówó wa. Gbà àlàáfíà wá fún wa. Màá wá kí ọba wa nílùú Èkó, ọba tó sì dàgbà jù. Akwan of Badagry. Akwan. Ọba tó dàgbà jù. Ọba tó wà ní Akwan of Badagry. Ọba tó dàgbà jù. Lọ́wọ́ yìí. Bàbá Adẹ́pẹ́ láyé fún wa. Ẹ̀mí àṣẹ. Lápọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jọ kí ló kọ́ sà? Kí ni first name yín sà? Ọmọ onílẹ̀ gbálẹ̀. Okay, all right. Ẹ ṣeun. Ẹ máa ti rókọ mi. Yes, mo ti rántí orúkọ yẹn. Yes. Ó ti yé mi. Okay. Gbogbo àwọn ọmọ onílẹ̀ gbálẹ̀ pẹ̀lú àwọn ọmọ alámùwà ní fẹ́ bá sọ̀rọ̀ sí pẹ̀lú àwọn ọmọ elétò ìdìbò. Bẹ́ẹ̀ni, ẹgbọ́n sókè. À ń gbọ́ yín. Pẹ̀lú àwọn ọmọ Ògúnmádé ọba. Wọ́n lọ wo ìtàn Ògúnmádé. Nǹkan tó fi sọ di olówó ìlú Èkó. Ọmọ ọba ni. Gbogbo àwọn oníṣẹ́ ṣe ìjẹ́jọ́ àgbàbọ̀n ni lè má lè pé dáadáa nítorí àwa ti pẹ́ nílùú Èkó nílùú òyìnbó. Ẹ̀bẹ̀ ni fẹ́ bẹ gbogbo àwọn ọmọ oníṣẹ́ ṣe ìsàlẹ̀ kò ń sìn. Ẹ̀bẹ̀ ńlá gbogbo nǹkan tí Buhari ti ṣe tẹ́ bá dàbí irọ́ tẹ́ bá gbà bọ̀dé wọlé fún ìlú Èkó. Buhari ọmọ Fúlàní ó fẹ́ rí Kùránì wọ̀lú Èkó. Olókun ò dẹ̀ nígbà fún wọn. Bẹ́ẹ̀ni. Èmi dẹ̀ máa ta sọ́ọ̀bà Èkó máa dẹ̀ ta sí gbogbo àwọn oníṣẹ̀ṣe ìsàlẹ̀ Èkó, gbogbo àwọn àfọ̀bàjẹ́ tó bá jẹ́ Ifá ló mú Akínolú nítorí tọ́mọdé ò bá bá tàn á bá àrọ́bá dẹ̀ ní bàbá àtàn. Bẹ́ẹ̀ni.
tó bá jẹ́ Fá ló mú Akínolú tó ṣe ń fi ọba jẹ lọ́ ṣe fi Akínolú jọba kó sọ̀rọ̀ gbogbo àwọn onílẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀ èmi á rán gbogbo wa létí Buhari ó ti ń fẹ̀jẹ̀ wẹ̀ tipẹ́ àmọ́ eléyìí ló máa fi ṣàṣemọ gbogbo ìgbà tó mú àwọn ní drug ṣáwọn Haúsá pẹ̀lú Fúlàní ò ń ṣe drug ni nígbà military regime níbo ló ti pa gbogbo èèyàn tó pa láyé àwọn ní drug. ọ̀dọ̀ wa náà ni ìlú Èkó gbogbo ẹ̀jẹ̀ yẹn ti ń pọ̀ jù ó wá ní obìnrin kan tó pa ń jọ́ sí tọmọdé ò bá bá tán àbárọ̀bá táwọn ọmọ ẹ̀ aràn làwọn mú ẹ̀. Anybody kan padà sí history ní 84 ó pa èèyàn kan tí gbogbo ọba ìyẹn ló mú àwọn ọba Yorùbá ló gbàjọba Buhari níjọ́ náà lọ́rùn akéré táwọn ọba bẹ̀ pé kó má pa wúmà yẹn wúmà yẹn ṣe drug àwọn ọmọ ẹ̀ arọ disable àwọn ọmọ ẹ̀ méjèèjì tó gbé sí pépà 83 or 84 ní kíní yẹn kò pẹ́ lọ́gbàjọba ẹ̀ tó bá ń jẹ́ Muslim tó fẹ́ máa fi purọ́ àwọn Haúsá ló ṣe oògùn olóró jù nílẹ̀ Nàìjíríà àwọn lọ́gbé lọ́ọ̀lù Saudi anybody tó bá ti lọ Dubai àwọn àràbà kan lo drug. ẹ jẹ́ má bínú mò ń gbọ́ ẹ one sec. after Japan. bẹ́ẹ̀ni 1 second wọ́n ní pé wọ́n ní Inspector General of Police ní Ondo wọ́n ti yìnbọn sí àwọn tó ń kọ̀wé ní yunifásitì wọ́n yìnbọn sí àwọn 3 nínú wọn pàṣẹ ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí but ẹ máa sọ̀rọ̀ lọ. Ògùn lákàyé á jẹ́ pa gbogbo wọn náà tó ṣe ń pa wá ẹ̀jẹ̀ tí bọ̀bọ̀ yìí fẹ́ fi rúbọ yìí ọmọ ẹ̀ tó ṣègbéyàwó yẹn kọ́ ṣé ti Ṣàgárí òyìn kan lọ́gbọ́n ni ọmọ Ṣàgárí mélòó ló kú níjọ́ kan náà. Yes nígbà tí Ṣàgárí rìtáyà ṣé ọmọ ìrìn accident ni ṣé bàbá yes. ẹ lọ wo history yìí náà. ok so àwọn ọmọ mélòó ló kú ọmọ ẹ̀ mélòó ló kú. ok máa wá bíi mẹ́rin àbí mẹ́ta. ok ẹ lọ wádìí. ok no problem. kódà pé tí ìbílẹ̀ pẹ́ sọ máa ké ẹ̀sọ́ máa ké o nítorí irú àwa báyìí tá a wà ń lo òyìnbó wọ́n fìyà jẹ wá for nothing. àwọn àgbààgbà ìlú náà dẹ̀ ń fìyà jẹ wá gbogbo àwọn aláwo gan lèmi fẹ́ àwọn oníṣẹ̀ṣe ni fẹ́ bá sọ̀rọ̀ ń sìn nítorí àwọn ló ń ṣe oògùn àfẹ́rí fáyán ló ń ṣe oògùn àríkò fàdìyẹ gbogbo ọmọ ó ṣe Òṣùgbó ní ó ṣe Awọpa ní ó ṣe the other one Ọ̀kálá ẹ ṣe rere mẹ́rin ẹ ṣe rere bẹ́ẹ̀ni ẹ̀yin lè máa ṣoògùn lè máa ṣàdúrà fún wa pé ká wá lóyìnbó ká ṣoríire àmọ́ iná lẹ̀ ń ṣoògùn fún gbogbo àwọn politician yìí tó ń lò wá bí ẹrú. This is bad. Gbogbo ọmọ ìlú Èkó omi ìlú Èkó ẹ lọ gbọ́lẹ̀ tẹ bá nípa fẹ́ dìbò Yàsín èmi ti rí Olókun máa bínú Ọlọ́sà máa bínú méjèèjì ló sọ̀rọ̀ àǹdíwá àwọn tó mọ ohun mi mọ̀ èmi dẹ̀ ti rí gbogbo agbára tẹ̀ ń dánwò kọ́mọ bá lè kó lè jáwọ́jà èmi ò ní jáwọ́jà ẹ̀yin ọ̀tá mi lè máa jáwọ́jà àṣẹ wà tó sọ̀rọ̀ gbogbo ìsàlẹ̀ kó mọ̀ mí ẹni tó sọ̀rọ̀ lọ́wọ́ yìí ẹjẹ́ àta síra wa àṣẹ wà agbọmọgbọ yìí àgbọyé mi ta sẹ́yìn ọmọ alámùwálé mi ta sẹ́yìn ọmọ onílẹ̀ gbálẹ̀ lẹ́nìí mi dẹ̀ ta sí gbogbo ẹ̀yin ọmọ elétò ìdìbò àti elétò wàṣẹ àtẹ̀yìn ọmọ aṣọ̀gbọ́n mi ta sí gbogbo yín. Allah ò ní bọ́ ọmọ lẹ́rù kó má lè rọ o. bẹ́ẹ̀ni. gbogbo ẹ̀ fi ọba tí ò yẹ kó jọba nílùú Èkó bóyá ẹ máa ní pé ibi tí wàá fẹ́ sọ̀rọ̀ sínsìn gbogbo ọmọ Àwórì tó bá wà nílẹ̀ irú nǹkan tó ṣẹlẹ̀ fún bá wa nísọlọ lọ́jọ́ sí tí bàbá lọ sí igbá ọba láyé Buhari ní rìjìmọ̀ àti ìdí àgbọn gbogbo ẹ̀yin tẹ́ bá gbàbọ̀dé wọlé fún ìlú Èkó ọ máa lọ sí gbá àwọn ọba yẹn máa sí gbá ọba wọn
àwọn babaláwo yẹn náà dẹ̀ máa lọ gbé májèlé jẹ torí ikú oró lẹ́pọ̀ bá onísọ̀lọ̀ fún níjọ́sí àbí bí ó ṣe ọjà ṣé àwọn ọlọ́mọ akọ́kọ́ ṣe iṣẹ́ gbaná ni ṣé àwọn ọmọ aláwùsọ̀ ń ṣe ni. Buhari tún ti padà wá lẹ́lẹ́kejì ń sìn irú wa support ẹ̀ ògùn yín ó ti ká lójú everybody ń sìn ògùn yín àwọn ọmọ àlè sàlẹ̀kó tọ́dẹ̀ sì fẹ́ máa gbà bọ̀dẹ̀ onílẹ̀ ìsàlẹ̀kó máa mú gbogbo yín. àwọn òní ó máa gbé mú ṣé ó ti yẹ ó ti wá bẹ́ mi lù tèmi wà tẹ́lẹ̀ mi dẹ̀ gbójú wojú ẹkùn ẹ̀ láì awo lèmi ọmọ aníwèéta ló gbójú wojú ẹkùn láì ṣàwo awo gidi ló gbójú wojú ẹkùn láì ló jáwo ló wọ ló ń ṣàwo. MC Musiliu tó inú ẹ̀ dẹ̀ ń dùn òwò kó gbogbo àwọn ọmọ ẹ sí ìlú òyìnbó ò ń ṣe àgbòrò àwọn tó fún ẹ ní kínní lọ́jọ́ sí ọmọ ti sọ fún ẹ pé tó bá jẹ́ṣẹ́ burúkú ló fẹ́ fi ṣe ìbọn máa wọ̀ ẹ́ lára ẹja sọ tòótọ́ fúnra wa àmọ́ tó bá ní nǹkan lára tó jẹ́ inú mímọ́ kọ́yìn ẹ lẹ́yìn gan kó má mọ̀ kò ní wọ ara ẹ. ẹjẹ́ àgbàgbé gbogbo àwọn oníṣẹ̀ṣe nǹkan tá a dálẹ̀ ló ń pọ̀ jù má dẹ̀ bẹ gbogbo ẹ̀yin máa fonílé bẹ gbogbo ẹ̀yẹn Òṣùgbó ẹjẹ́ á ṣe tó ṣe yẹ ká ṣe kó lè bá a rí bó ṣe yẹ kó rí gbogbo wa táwa ń lo òyìnbó kígbe lásán tó bá yá gbogbo wa gan la máa wá ṣígun bá yín gbà yín lẹ máa mọ̀ pé àwọn tó wà ní ilé òkèèrè ọsìn lórí jù yín lọ tẹ́yìn bá ń fa gbó tẹ́ ń fa skúṣì àwọn ẹlòmíì ti fòun tó ju tiyín lọ. sódì àfọ Tinubu tí gbogbo yín sì ń dìbò jẹ́ máa wò ọlọ́wọ́n ọba ló nẹ̀mí everybody ẹni tó bá máa dọdún tó ń bọ̀ láàmọ́. pé wọn ẹ máa ṣe ṣó. ẹ mú gbọ́ yẹn ṣan gan ni. tó bá tún fẹ́ ṣe rálì ọlá àwọn ọmọ tẹpa ní Lekki toll gate wọ́n máa fẹ̀jẹ̀ ẹni ọmọ Èkó ọmọbìnrin ojú ọmọkùnrin tó bá stop rálì Èkó Yàsín ìrandíran ní Kìje ẹ má stop rálì Èkó capital ní wá tẹ́lẹ̀ tó tó stop ẹ̀ èmi ò ń ṣe ọmọ àlè mi ìdẹ́ni fọ ọwọ́ àlè ọwọ́ òsì júwe lé bàbá mi. ilẹ̀ Yorùbá yẹn a máa gbà ẹ fẹ́ ẹ kọ̀ nǹkan tó ti lè mú èmi máa dìbò at the age of 13, 14 there is no election in Nigeria don't let us lie for ourselves. ẹ ti gbàjú. àwa ń dìbò at the age of 13, 14 ẹ wá sọ pé election wà Naija. Fuck the system. We are no more Nigeria. Ìyá láàdì ní àwọn òdẹ̀fẹ́ jẹ́yà Yorùbá land là ń lọ Yorùbá Republic là ń lọ. That's it. Ẹ ṣe gan. Ẹ ṣe mo dúpẹ́ lọ́wọ́ yín sà mo dúpẹ́ a tún máa sọ̀rọ̀ ẹ ṣeun sà ó dà sà ẹ ṣeun. ọmọ Àwórì ló sọ̀rọ̀ àwọn ọmọ Àwórì ló sọ̀rọ̀ yẹn o ọ̀rọ̀ ńlá ní kíní yẹn o ó ní àwọn ọ̀rọ̀ kan tí pé èmi gan mi ò mọ kíní lọ títí but àwọn kankan ó jí mi lára. Mo dẹ̀ fetí sọ̀rọ̀ yẹn ẹ jẹ́ ká ṣáà máa bá lọ. Hello. Yes sir ẹ káàbọ̀ ẹ kú lẹ ẹ kú ọjọ́ mẹ́ta nílẹ̀. mo wà lórí ètò yìí náà ni mo ní kí n pè wọlé. ok ẹ pè wọlé ẹ bá ẹgbọ́n sókè ẹ ṣeun à ń gbọ́ yín. ẹ bá a dá sí ẹ ṣeun. ẹja fi ọkọ̀ balẹ̀ ẹja máa dúpẹ́ fọlọ́run ní pé Ọlọ́run bá ló ṣí wa lójú. bẹ́ẹ̀ni. ìṣẹ̀rí àwọn pípù yìí a máa fi wọ́n pàtàn ni. bẹ́ẹ̀ni. ọba tọ́lọ́ àti ọ̀tá wọn tó mọ̀ pé ọ̀tá Nàìjíríà tó mọ̀ pé wọ́n fi ọmọ Nàìjíríà ọmọ Yorùbá ọmọ Ìgbò bẹ́ẹ̀ni. tó ń fi lójoojúmọ́. bẹ́ẹ̀ni. ó tún àwọn ọba wa tún lè ní gọ́ọ̀. bẹ́ẹ̀ni. láti lè lọ. bẹ́ẹ̀ni. ọmọ Buhari. bẹ́ẹ̀ni. ṣẹ́rí fún àwọn ọba yẹn ẹ máa rí kan tó máa ṣe. àwọn ọ̀dájú ní àwọn tó yẹ wọn lọ ṣe kí nìyẹn tó ń rí pé tó ń ṣẹlẹ̀ nìyẹn wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn. hello ṣé wàá mẹ́. ẹ máa rí kan tó máa ṣẹlẹ̀. ẹ kàn máa gbọ́ ipò kò ní jí bọ́ sí. nítorí kí ni
wọ́n ti ọmọ káàró òjìrè wọ́n ti pèrè bọ̀ wọ́n ti ta gbogbo ọmọ káàró òjìrè àti eléyìí tó ń bọ̀ àti àrọ́mọdọ́ wọn wa títí dọjọ́ gbé kalẹ̀ kí á mọ̀ wọ́n ti ta gbogbo wa kún fúlàní. ṣé rí mo fẹ́ wẹ́ẹ̀dì tó ń lọ yẹ tó dódí pé ó lọ sí nípa àwọn ọba yẹ àti àwọn politician àtàwọn businessmen tó ń tà wá tó dódí pé ó lọ sí wẹ́ẹ̀dì yẹ Buhari àti àwọn politician tó kí àwọn àti àwọn bàbá àtẹ̀lẹ̀ tó kù ó ti ní iye owó tó ti gbé fún àwọn ọba yẹ tó tó sí wẹ́ẹ̀dì yẹn ó ti ní iye owó tó ti gbé fún wọn nípa ẹ̀wá o ìtẹ̀wá yìí o iye owó báyìí lè máa gbà o lọ wọ́n ọmọ nílé ní pé kò sí kan tó ń jẹ́ Yorùbá nation o. bẹ́ẹ̀ni ìbọn gbọ́dọ̀ lọ wọ́n àwọn ọmọ ní pé kò sí kan tó jẹ́ Yorùbá nation owó náà ní o máa ṣe fàájì wà lọ. wọ́n ti program everything ìka wọ́n ń pé ọ̀n ní jọdún yìí lọ ẹ máa wo kó tó máa ṣẹlẹ̀ wàláì mo fi Ọlọ́run bàbúrà ẹ máa wo kó tó máa ṣẹlẹ̀ sọ́ba kankan ọ̀n ní jọdún yìí lọ torí kí ni a máa fi wọ́n pàtàn a máa fi wọ́n ilẹ̀ Yorùbá nítorí àrọ́mọdọ́mọ wa tó ń bọ̀ a máa sọ fún wọn pé ọba alágbájá ní agboolé báyìí ẹ̀wò kan tó ṣe fún wa kan tó ṣe fún àrọ́mọdọ́mọ wa a máa fi wọ́n pàtàn nílẹ̀ Yorùbá nítorí ifá gbogbo kan ló yàn wọ́n àwọn ọ̀rọ̀ yọra wọn síbẹ̀ àwọn politician ló yọra wọn síbẹ̀ ẹ̀jẹ̀jẹ̀ ti sọ àfihàn fún yín ṣẹ̀rí British gbogbo strategic position tó jẹ́ government parastatals nílẹ̀ Yorùbá yíbo àti lílẹ̀ àwọn ló yọ̀yàn síbẹ̀ àwọn British yẹn àwọn gbọ̀ngàn ló wọ̀ ní House of Representatives House of Assembly Senate Minister of Information Minister of Communication government parastatals lórí NPA lórí NIMASA lórí Shepherd Council lórí Federal Airport of Nigeria lórí PAN lórí NDLEA lórí NAFDAC lórí NAPE lórí immigration lórí custom gbogbo àwọn strategic position yẹn British mọ̀ nípa àwọn. wọ́n mọ̀ pa ẹ̀kọ́ kúkú yà mí lẹ́nu kúkú kúrò kò sí rọ́ńbẹ́. àwọn ẹ̀kọ́ kan wọn so anybody tó wá fi síbẹ̀ agreement wọn ni pé you have to dance to my own tone. ní governor àbí anybody tó wá fi síbẹ̀ tí kò wá ti dance to their own tone wọ́n máa mú rumulete àbí tọ́pá. nísìnyí anybody tó wá fi síbẹ̀ nísìnyí láti lè fi máa extract resources wa nílẹ̀ Yíbò àti nílẹ̀ Yorùbá àti nílẹ̀ bẹ́ẹ̀. so that àwọn government ọ̀hún ní authority ọ̀hún ní any right láti lè challenge wọn ní pé kí ni reason tẹ́ fi wá nǹkan àlùmọ́nù wa nítorí àwọn ló gbé agbára Fúlàní ọdẹ tí wọ́n fọlọ ní pé kó lè ká máa fi síbẹ̀ àwọn gbọ́dọ̀ mọ̀ nípẹ̀. so àwọn British ń sìn wọ́n ti mọ̀ pé Nàìjíríà ti bọ́ wọ́n ti mọ̀ pé Nàìjíríà is unburied wọ́n ti mọ̀ so ọwọ́ ló ń bá wọn stakeholders tọ́jọ́ ṣe business papọ̀ tọ́jọ́ gbé sórí ipò ọwọ́ ló ń bá wọn ní tọ́lọ́ máa convince àwọn citizen wọn àwọn followers wọn pé unity security àti quality of Nigeria òun ni tọ́ máa wá tọ́ máa Yorùbá nation àti Biafra nation àti Yorùbá nation ọ̀dẹ̀ mọ́ ń pé British o pẹ̀lú ọba o pẹ̀lú politician o pẹ̀lú businessman yẹn nǹkan tó ń bọ̀ fún wọn. bẹ́ẹ̀ni. ẹ máa wò nǹkan tó fún wọn nítorí kí ni àwọn alálẹ̀ ọ ti ṣetán láti lè ṣe kí ni láti lè máa pa wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan. àdèmọdé fẹ́ bọ́ ọmọ Yorùbá ẹ jọ torí tọ́lú. mo fẹ́ bẹ̀ yìí tẹ wá rí ọba kan tó ń kú ní tẹ wá rí anybody tó ń kú ẹ̀ ló ṣẹ̀gbọ́n mi. à ń gbọ́ yín. rí ọba kan tó ń kú àbí tẹ wá rí ìjòyè kan àbí balógun kan àbí chairman kan àbí kátẹ́lẹ̀ kan àbí minister of education kan tó ń ẹ gbọ́dọ̀ pìtì fún wọn o. bẹ́ẹ̀ni. ẹ gbọ́dọ̀ yìí torí kí ni àwọn lálẹ́ ló máa yọwọ́ kúrò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. nation yìí mo tún fẹ́ sọ fún yín yẹ́ yìí náà máa gbà kò ní di next year. àmì àṣẹ. kò ní di next year.
kí ni àwọn gọ́ọ̀mẹ̀ntì ẹ̀gbọ̀ngàn àwọn ló máa wá pé Professor Banji Akintoye àti àwọn kọ̀ọ̀kan àwọn ọ̀dà fún orí òmìnira ilẹ̀ Yorùbá àti Igbo àwọn ló máa wá ní pé kí lẹ fẹ́. Iṣẹ́ lọ lábẹ́lẹ̀ sọ síbẹ̀ lọ. Ẹ ṣeun gan ni mo dúpẹ́ àti máa sọ̀rọ̀ ẹ ṣeun adúpẹ́ okay sir right àwọn ọ̀rọ̀ ńlá méjì ló tẹ̀lé àwọn báyìí ẹ káàsán gbóhùn sókè à ń gbóhùn yín hello à ń gbóhùn yín hello à ń gbóhùn yín sir. okay àwa ni ẹ sir ẹ ǹlẹ́. Yorùbá tèmi is not that. ẹ lo kò ṣe nǹkan kan ẹ máa wọrí ẹ lè kò dán mọ́rọ́ àwa náà gbìyànjú náà ni à ń tiraka náà ní so ẹ ṣe. So based on what is going on, like it's just crazy, Emma. But you know, everything when I watch, because I watch Maegun and the rest other people like that. And yes. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, you know. Oko bá ṣe ń béèrè fún Oduduwa nation gbogbo ẹ̀fẹ́ yẹn ó dàbí it's just like the time has come for everyone to be liberated. Bẹ́ẹ̀ni. And you know when freedom is coming closer and closer every day, you will see different things will just start coming up, you know. When you're about to get your freedom, you're about to be liberated. Me, I was born and I was brought up from the northern part of Nigeria. Okay. And yeah, so I grew up all my life in the midst of Hausa because I speak more of the Hausa than the Yoruba, but I understand Yoruba very, very much. Mungo Yoruba dada. But you know, sísọ yẹn ni. Àwọn kankan tó jẹ́ pé ó ní àwọn kankan tó ṣẹlẹ̀ tó jẹ́ pé ever since I've been in the United States for over 10 years and stuff like that, you know, I began to unfold some kind of thoughts then. Really, I have friends that are Hausas, they are all Muslims and stuff like that, but taba sọ̀rọ̀ ó ní stage kan tó yẹ kí taba sọ̀rọ̀ nígbà míì the way tó ṣe máa sọ̀rọ̀ ó lè ní pé in Hausa language they will say I kai kabila ni, as in you have language, like they feel that Hausa is like a very unique, you know, language, and like that biasness is there. So it's just that because I'm a Muslim, that is what makes it okay, because okay, they are Muslims, I'm Muslim, so it makes it okay, but I'm still a Yoruba. No matter what, I'm still a Yoruba. There you go. But I thank God for my own parents that they never deviated, but they put me on the path that Omo Yoruba ni. And ever since I've been here outside the country, because I'm also a kind of person like back then when I was in Nigeria, I was in the military, all those things. A lot of things. You can't even say everything. So as everything continues to unfold, I just keep flashing back like it's already planned thing. So it's just coming up one after the other. It's coming up. So tells you our Yoruba now are the ones, not just even Yoruba, we the Southerners, I would say, we are the ones now. Both Igbos and Yoruba to make ourselves united. Yes. No matter what? Be united. Unity. They are so scared of that unity of the South. That is why you see us Bashing unite, they are getting mad every day. Yes. Bashing unite, they are getting mad, they are getting scared because they know that they live off the Southerners and they cannot afford to be alone. No. Imagine Nkoti Obasanjo, Baba Oshie, Nkoto Wanso, anybody that will break Nigeria will not succeed because that is where they feed from. Nigeria pays their pays their bills, so they will never want to see that country break up because over break up. Àwọn tó nílẹ̀ ní ilẹ̀ Haúsá tó nílẹ̀ ní ilẹ̀ Igbo they say they are from the west but wọ́n nílẹ̀ ní ilẹ̀ Haúsá wọ́n nílẹ̀ if you break today gbogbo ilẹ̀ yẹn you have to go and buy it and because of it ó ti parí. Exactly. So those are those things that they don't want to lose. Those are those. Imagine the age of Obasanjo
you are close to the grave. Instead of you to make a name that when you go, people will okay, at least he did this, he did that. But he's busy misbehaving. I watched Professor Wole Soyinka, God bless that man. Yes. The way that man keeps coming, if all of them will start coming out like that, everybody, even the Commodore, the Naval Commodore Olawunmi that came and spoke, if those people will just forget about what is called Nigeria and stand things they know they do, they should stop deceiving themselves. They should just stand where they should show that this is where we stand. You already said it. I don't care. What if they come for you? He said, I don't care. Also, exactly. That's what nǹkan tó sọ gangan nìyẹn. You don't care. Go shake care. Then just stand in one place, make your stand, and show them you don't care anything that will happen. That's it. Because they know you know the secret. Yes. If what you are saying, like you said it, then take a stand. Forget about that one. Do you know they've chased him? They've asked him to come to see them now on Tuesday. They've asked him to come and see them on Tuesday with his passport. Imagine what are they you see, all these people, they are all mad. Yes. They are all mad. They are running mad because there is no time on their side anymore. And their plan was that, okay, I think if we just him the Kanu, the moment they arrested, all they say, nǹkan yìí kì í ṣe bá ṣe rò ó. Bẹ́ẹ̀ni. Gbogbo plan tó wọ́n ṣe ń plan ẹ̀ ó kàn yí mọ́ ọ lọ́wọ́. Ó kàn yí, bẹ́ẹ̀ni. So now they are confused. Yeah. They are confused completely. Imagine a defense academy. A whole defense academy. Then I just wonder because mo láwọn people tell me no man bá sọ̀rọ̀ like àwọn Hausa. I used to tell them and thank God most of them they understand. Most of them money. Ẹ mọ̀ pé èmi àti nǹkan kan náà ni wá àjọ wà ní àjọ dàgbà ní ẹ lè já ọ́sà mọ̀ lóye bọ́ àjọ dàgbà ní so that bond is already there bẹ́ẹ̀ ni ṣe wà ní abroad all these years tó jẹ́ pé ẹ̀yin ṣáà ní nǹkan tí mo try láti ṣe tí mo ṣe and how I've made success so far and look at my own mindset I don't think the same way but immediately I left you guys, more than how many years? Look at the thinking, look at the success, but I keep telling you, this is what is right, but do you guys feel like, oh, can you continue? Because these people are not what they want to keep supporting this. You want to come and show with them, I've been hey, go see but ẹ má bá wọn campaign ẹ for election yẹn lẹ tó bá rí pé àwọn èèyàn ò bá wọn jáde fún election wọn mọ́. They will understand, say, what the fuck up. Let everybody know where they stand. Let everybody choose where they want to belong. You cannot force people to be in a country you don't want to be in. No. That is wrong. Absolutely. Very, very wrong. You are pampering the terrorists. You're going after people who are trying to speak up. And we have people who are saying that, but they cannot come out to speak just because wọ́n ti báwo lọ ṣe ṣe wọ́n ti jẹ́ dodo wọn lè sọ òdodo wọ́n ti jẹ́ dodo wọn lè sọ òdodo. Most of them wọ́n ti gbà ní wọ́n mọ̀ pé if we start to say something today they will come any one of them that you see that is good enough to come out then probably either he is ready to forfeit what he has gotten to go with the righteous path or he hasn't collected nothing right. That so he's just a neutral person. Cool. He hasn't taken anything. Just like Wole Soyinka, you cannot come out and say, "Oh, he has taken something," because he is playing. He's saying it. He's coming out. He's saying it because he think of anybody. You can't touch him. You can't touch him because he's a global person. There is nothing you can do to him. No. So let people from our side, let the southern people start coming out. They That's can it. see everybody. Exactly. That's exactly the good point. Ọ̀rọ̀ tẹ́ sọ́nsìn ká bẹ̀rẹ̀ sí ń jáde ká sọ̀rọ̀ sókè ká bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn certain things ká dẹ̀ máa wọn gbé àwọn ìgbésẹ̀ kan lábẹ́rẹ̀. Of course, but everybody waits for 2023. 2023 ṣé ẹ ti ẹ̀rọ bóyá ẹ máa dé 2023 ọ̀hún ni. You are not even sure you will get to that 2023. You are not sure whether it will come alive safe. With all this nonsense that is going on.
No. Don't kidnap àwọn èèyàn tó ń ṣe kí I've just had I've just had some information apparently pé nǹkan tó ń ṣe ń sìn pé gbogbo àwọn tó ń wálé ń sìn pé wọ́n jẹ́ kí àwọn send àwọn Fúlàní kan máa tẹ̀lé wọn láti airport wọ́n wá kidnap wọn àbí kan pa wọn so wọ́n ní ìyẹn wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe sí láti airport láti Muritala airport ìyẹn kan ló sọ̀rọ̀ kí ni yẹn lórí live program sìn mo máa lọ verify it but it's quite possible to be true I can't we cannot rule it out so. You see, all these things that we are doing, all these things that people are doing. Tori I do my YouTube, but mostly I talk mostly in Hausa. I connect with them in Hausa. Okay. Because most of them feel like one to go and protest is haram. That's the only choice. You've taken we've taken away the guns. We don't have anything, so we have to be able to defend ourselves somehow. So no. So you see, me now as a Muslim, I might not be from the north, but as a Muslim, as a Yoruba, they know. So I'm trying to tell them now that forget it that you people just the foundation of that country has fault. So there is nobody. Stop wishing that someone will come if Buhari goes, all this problem will finish. No all way. This problem is just that there is made up. By the time it goes, the person that will come next will be worse. So I mean, the idea is a Fulani agenda. They have a Fulani agenda to take over the whole place. That is it. That is it. No. That is the plan. That is, they want to Fulanize the whole place, take the whole land over, and that's it. So no, we're not gonna. So. I make reference to people like let them look at the way they did to Kwara State. Today they can really come out as Londoners and claim that Kwara belongs to them. Because they've already taken over Kwara for a long time. But it's still ours. We know it's still Tiwa the near the Magban come up. Tiwa ni wọ́n fẹ́ wọn kọ. When the time comes, the time will tell. I used to tell people, say, okay, even they want to Islamize Nigeria, they want to Fulanize Nigeria, even if it is or it's just propaganda. With the body language the government are showing everyone. Yes. It's making those people that are saying it, it's giving them, putting them, making people to believe that what they are saying is right. It is right. It is right. It is. The body language the government is giving to people, showing to people, it shows that other people in Cotton they are right with the colonization Islamization. Exactly. Muslim does not tell you to go and force people to do your religion. Why would you force anybody to come and do your religion? Religion that my brother, let me tell you. It's only for time purposes. I'll wrap it up. I'll just say something. You see, the mistake that we Yorubas have made. We think that the Fulanis are passionate about the religion. No. They are passionate about one thing. They are passionate about taking our land. In fact, the land is their religion. Our land is their religion. That land, that is the religion. And they will use whatever means they can find to get the land. So if it means that they will trick us, saying that we are both Muslims to make us lower our guards, they will do it. Because their focus is our land. Our land is their religion. And that is what we have to realize. So, but only for time purposes. Exactly. We will never let it. Thank you so much. Thank you so much. I urge everyone to make sure we are doing our best. That's it. By the grace of God, inshallah, Thanks for calling. Call again. Bye. Wow, that's very engaging. I took some time, but that was truly engaging. And thank you for the call, Alagba Ahmed. I think it's Ahmed. So thank you so much from the US. Inú wa dùn gan fún àròtàn sọ́nbẹ̀ yẹn àwọn ọ̀rọ̀ gidi ni gbogbo wa báyìí ṣe mo fẹ́ àní lẹ́ẹ̀kan sí mo ń sọ fún gbogbo wa gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi báyìí ẹ lọ sọ fún gbogbo àwọn èèyàn lé o àgbàlagbà ẹ̀yin mùsùlùmí Yorùbá mùsùlùmí tẹ̀rí ẹ̀sìn yẹn ẹ̀yin wọ́n mọ̀ pé ẹ̀yin gbàgbọ́ nú ẹ̀ wọ́n wá ń lo fi tàn yín ilẹ̀ yín
àwọn òun ló ń sìn ọ́ dẹ̀ fẹ́ gbalẹ̀ yẹn ní tó fẹ́ ṣe nìyẹn ilẹ̀ wa náà fẹ́ gbà ẹ jẹ́ kó yé wa. Hello? Oh. Okay. No, it's not there. Okay. So mo kàn ń jẹ kíní ìrọ̀rùn ni. Tó bá ṣe díẹ̀ bóyá okay àwọn kan ti pè but kò lọ. Mo fẹ́ ẹ jẹ́ kí n play kíní díẹ̀ bóyá ká gbọ́ nǹkan tí okay. Oh. Bóyá mo láti play program yìí bóyá mo láti play ti Wọlé Ṣóyínká máa ṣe later. Ẹ káàsán bá gbọ́ sókè. Hello? Good afternoon, sir. Yes, sir. Who's speaking? Good afternoon. Please, can you call me on this number? Okay. It's important. It's not something I can say on here. Okay. That's fine. Things will change soon. Okay. Please call me. Will do. Okay. Okay. Thank you very much. Thank you. Goodbye. Okay. So, okay. So, on let it go, obviously, oríṣiríṣi, tí mò ń sọ sìn ni pé kó yé gbogbo wa. Ó dà pé mo láti dá dúró báyìí, because ó yẹ kí n wà nínú meeting kan, and in fact, there is a meeting going on now. If you see, as I got a headphone on me here, I'm listening to some meetings I should be in. I've got meetings upon meetings. I don't sleep well. I'm not gonna lie, because we're trying to work out one or two things. We're trying to get a few things, but kinche well am asonta. So anyway, but the main thing tí mo fẹ́ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún àsìkò tẹ́ fún wa yìí. Màá dá dúró báyìí. Ẹ ṣeun gan ni ọ̀rọ̀ tí àwa padà sórí ọ̀rọ̀ tí àwọn bàbá Professor Wọlé Ṣóyínká àgbékalẹ̀ àsọ̀rọ̀ lórí ẹ̀ àyànnàná ẹ̀ ṣe mọ̀ lórí ètò wa bí a ṣe àmọ́ ká tó dọ́nsìn a dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá lápapọ̀ ẹ kú àdúró tì kò ní súwa kò ní rẹ̀ wá o ẹ̀dín náà ti rí sìn ẹ jọ ọ̀rọ̀ kan tẹ bá máa mú ọ̀rọ̀ ta ní pé kí la tiẹ̀ gbọ́ lẹ́nìí tó yẹ pé ká fi sí àpò ẹ̀yìn ọ̀rọ̀ yìí kọ̀rọ̀ kan ṣoṣo ni mo fẹ́ kẹ́ mú dání òun ni pé ṣe rí ẹ̀sìn àwọn Fúlàní kò ju ilẹ̀ lọ ilẹ̀ wa òun lẹ̀sìn wọn ilẹ̀ wa òun lẹ̀sìn wọn kò sí tí wọ́n ní ṣe láti gba ilẹ̀ yìí lọ́wọ́ wa ẹ jẹ́ kó yé wa wọ́n á tàn wá pẹ̀lẹ́sìn ẹ̀yin lè máa sọ pé ẹjọ́ ń ṣe ẹ̀sìn kan náà nǹkan táwọn kọjú sí ní ilẹ̀ wa wọ́n fẹ́ gbà á ọ̀nà kọ́nà tó máa fi ṣe wọ́n á gbà á wọ́n ò ní rí gbà lọ́wọ́ ọ̀nà kọ́nà tó máa fi ṣe tó máa fi rí gbà lọ́wọ́ wa lọ́n wá ó dẹ̀ wá kù sí ọwọ́ àwa káwa mọ̀ sí pé àwa ò ilẹ̀ wa o ilẹ̀ bàbá ta wa o lè jogún ẹ̀ torí àwa ni ẹ̀tọ́ yẹn ló wà lọ́wọ́ ẹ̀ dẹ̀ lè gbà àwọn ò ní gbà àfẹ́ ìrẹ́jẹ yóò ti wá tó so lápapọ̀ màá rán gbogbo wa ẹ jẹ́ ká sowọ́pọ̀ ó ṣe pàtàkì pé gbogbo wa ká tẹ̀síwájú lórí ọ̀rọ̀ òmìnira yìí ká tún bẹ̀rẹ̀ sí ní sowọ́pọ̀ láàrin ara wa torí wọ́n ti rí i pé ẹgbọ́n nǹkan tí arákùnrin tó sọ̀rọ̀ gbẹ̀yìn sìn wọ́n sọ ń sìn pé ẹ̀rù ń bà wọ́n pé táwa àti Ìgbò tá a bá sowọ́pọ̀ pé ó ti bọ́ lọ́wọ́ tàwọn ẹ jẹ́ ká kọjú sí yẹn àmọ́ láàrin àwa Yorùbá àsìkò tó ká ṣe tó yẹ ká ṣe ká sowọ́pọ̀ láàrin wa ká rí pé kò sí àyè fún àwọn Fúlàní láti wọlé sí wa láàrin torí bọ́ ṣe fẹ́ ibẹ̀ yẹn ló fẹ́ gbà fi gba ilẹ̀ lọ́wọ́ wa torí náà ẹ ṣeun gan nílùú jù báyìí lọ ẹ jẹ́ ká dá dúró báyìí àtún padà wá ó ṣeé ṣe ká tún padà wá tá a bá tún gbọ́ àwọn kankan but àá dúró báyìí ẹ ṣeun ẹ kú àdúró tì ẹ kò ní sí wa kò ní rẹ̀ wá lágbára Èdùmàrè láṣẹ Èdùmàrè àá gba òmìnira ilẹ̀ Yorùbá ó tiẹ̀ ti dúró mo fẹ́ kí gbogbo wa ká nígbàgbọ́ ní kankan wa báyìí ká nígbàgbọ́ pé ilẹ̀ Yorùbá ti dá dúró a dẹ̀ ti gbòmìnira ó dẹ̀ máa àwọn ọ̀tá wa báyìí wọ́n máa wó lulẹ̀ ní àwọn Fúlàní tọ́nù pa àwọn máa gbalẹ̀ ilẹ̀ máa bá ilẹ̀ yẹn lọ àwọn bàbá wa àwọn àgbààgbà àwọn alálẹ̀ wa wọ́n dẹ̀ máa gbè wá lẹ́yìn ilẹ̀ òmìnira ilẹ̀ Yorùbá dẹ̀ dúró adúró báyìí àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ bó ṣe máa rí nìyẹn bó ṣe máa rí ẹ ṣáún àṣẹ ẹ bá wa fi àṣẹ tì ẹ fi àṣẹ tì lẹ́yìn kẹlẹ̀ nígbàgbọ́ ìṣọ̀kan òmìnira ọmọlúwàbí ìbọ̀ fágbà àwọn mẹ́rin yẹn náà ni bá ṣe máa ń sọ lóye tó wa torí náà àárí ju báyìí lọ lálẹ́ ẹ ṣeun adúpẹ́ kò ní sí wa kò ní dẹ̀ wá o àtúmọ̀rí yín bá ẹ ṣeun ká tó lọ ẹ jẹ́ ká kọ orin ìbílẹ̀. ẹ má bínú mo kàn ń ṣe àwọn sorry mo ti rí mo ń wá kíní ọ̀hún mo ṣẹ̀ṣẹ̀ rí báyìí ni ẹ má ṣe bínú a ṣe báyìí náà ẹ má nígbà ìpè pọ́ mọ́ ń sìn ẹ má bínú ẹ má pè mọ́ ń sìn so nílé ìgbà ìpè mọ́ a fẹ́ máa kásẹ̀ tó ńlẹ̀.
Thank you all for watching. We truly appreciate you. We will just be ending it here, and we'll be back later on and give you more updates. Akpadawa, likewise. tó akíyín o ẹ kú àdúrótì akíyín gbowó lórí ẹ̀yìn darapọ̀ wá lórí YouTube ẹ ṣeun gan adúpẹ́ lọ́wọ́ yín kò ní sí wa kò ní rẹ̀ wá o lágbára Èdùmàrè òmìnira á tẹ̀ wá lọ́wọ́ Oòduà á gbé wa o ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ a máa gba òmìnira yìí ojú ẹ̀rẹ̀ ti àwọn ọ̀tá àwọn Fúlàní gbogbo àwọn tó bá dẹ̀ so mọ́ Fúlàní wọ́n máa bálẹ̀ lọ ni o torí ètò wa ní òmìnira tá à ń lọ fún nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò àtàwọn Middle Belt ó ti ṣe é ṣe ẹ ṣeun ó dìgbà kan náà ó dàbọ̀. Goodness gracious me.